even in that Nigeria àwọn tó jẹ́ wípé wọ́n obìnrin ò lè jẹ ogún, you cannot be anything. It's not about westernization o, it's not about Islam o, it is about their traditions. In Igbo obìnrin ò lè ní right láti sọ pé ó fẹ́ jẹ ogún kankan nílé bàbá ẹ̀. They will ask him to go, ask her to go. It's not about tradition. We are not the same. Me and Fulani man, we are black. Èmi mi ò kí ń dó màálù. And they are African. So nǹkan tí mo ń sọ nìyẹn, he's looking for so, but bàbá yẹn understand mo ṣe ń sọ, it talks like it is like. mo notice pé kò ṣe pé ẹ fẹ́ attack nǹkan tó ń sọ. Àtọ̀ mi ò mí láti attack nǹkan tó ń sọ. Ẹ̀yin kan bring your own. Kí mi náà dá sí tẹ́ bá ṣe tán. Okay, máa fẹ́ kí Tífẹ́sìn náà sọ̀rọ̀ tó wọ́n ti wà ń bí látẹ̀kan tí bàbá Kàràbà ti parí. Ẹ jẹ́ kí mi mo ti àkàrà is Fulani. Bàbá àkàkọ́ mo máa fọ́kùn mo kàkó mọ́ yín lórí gangan. So nǹkan tó ṣẹlẹ̀ pé bèbí ti sọ̀rọ̀ tán, we should be careful. There's something I used to say. No matter how good you are good in a game, you cannot win the game if the design of that game. Cherry terminology. We are African first. We are Nigerian. We are tribe. A Yoruba tribe. It is designed for. It is a design. And if we are not careful, you think you are playing a game with the designer. You are also making sure the designer win the game because what they more be to my hand this. Nǹkan tí máa fi round up nìyẹn. Ẹ má bínú bàbá kílódé bàbá yẹn náà. I'm not here to antagonize you. Agbugbajo look for solution. I'm just trying to let you see something that you are talking on the view of Yoruba view, and you cannot speak for more. How many tribes in Africa? More than 5,000. How many ethnic groups? And they have different tribes. Àwọn tó ń do Aluwa now. Àwọn tó ń do ẹran Fulani ń do ẹran now. Àti go ṣe fídíò tó ti ń bá màálù sùn. Are they not African? Ṣé lọ́rọ̀ tẹ́ sọ yìí bàbá Kàrà? Just to elucidate, ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ìyàwó mi kò ń ṣe Nigerian, Black American ni of Jamaican origin. Tó bá ti gbọ́ any bad thing nípa Nigeria, a ní your people. Ó take a lot of time kó tó lè understanding pé a yàtọ̀ síra ní Nigeria kó mọ̀. Ó take a lot of time kó tó understanding pé okay, there are so many different tribes, different races, different people, different languages. Ó take any time because ibi tó ti wá kò síbi tó lọ nílùú ẹ̀, wọ́n á sọ òyìnbó. US kò síbi tó dé, wọ́n á sọ òyìnbó náà máa sọ. So it is difficult for them to understand the fact that pé okay, ibi táwa ti wá, tẹ́ bá move from one state, okay, èmi ṣe ọmọ Kogi ni mí, tí máa move sí Takun Kogi, mo ti bọ́ sílẹ̀ Hausa. Ṣé mi gba Hausa ni? Even in that Kogi, there are so many. Tí máa tẹ̀ kúrò ní local government mi, tí mo bọ́ sí local government mi ò gbédè tán sọ, mi ò gbé Gbìrà. And the Gbìrà people are also from Kogi. Igala people, mi ò gbọ́ Ghana, they are from Kogi. There are some Nupe people in Kogi, there are some Fulani in Kogi, there is Basa tó póríṣi méjì also in Kogi, mi ò gbédè wọn. So now, to now say it's even wrong to say there are three major tribes: Yoruba, Hausa, and Igbo. Yoruba, àwọn Ọ̀yọ́ nìkan lèmi mọ̀ tán sọ pé náà ń pè Yorùbá tẹ́tẹ̀lẹ́ o. Ọ̀yọ́ nìkan. Nísìnyí báyìí wọ́n ní àwa okun làwa. Okun àti Yorùbá yàtọ̀ síra náà, alédè títí wa. Ẹni tó bá wá láti Ọ̀yọ́ tó máa ń ṣèdè wa kò lè gbọ́. Bọ́n tó bá wá láti Ifẹ̀, ó máa gbọ́ èdè wa. Ẹni tó yẹ pé ó láwọn orí àkànní Ifẹ̀ tó yẹ pé wọ́n sì gbọ́ èdè wa. Èdè wa jọ èdè Ìjẹ̀bú. Ẹni tó bá gbọ́ Ìjẹ̀bú, tó bá mọ Ìjẹ̀bú sọ, tó gbọ́ dáadáa, ó máa gbọ́ Okun language. Ọmọ Ìjẹ̀bú á gbọ́ Okun language. Gbogbo kí ọ̀fọ̀ bọ́yìn sọ náà lọ́dọ̀ wa náà nìyẹn, but Ogun State ẹni Ìjẹ̀bú wà, ẹwà wa ní Kogi. Èdè wa jọra bàjẹ́. Ó ti mọ́ kọ́ gbà tí máa lọ sógun State University tí mọ́ kọ́ gbọ́ tó ń sọ àmọ́ pé báwo lẹ ṣe mi ti dé ìlú mi náà, kí ló táwọn eléyìí sọ èdè mi, èdè orí bá mo gbọ́ nǹkan tó ń sọ, mo ṣe wáyé mo gbọ́ Ìjẹ̀bú dáadáa. Torí ibẹ̀ mo ti school Ogun State University, kò sí bẹ́ẹ̀ ṣe máa wà ní àárín àwọn indigenous là ń gbé, mo gbédè wọn. And the reason why mo ṣe tètè gbédè wọn is because èdè wọn similar
to my own language. Ẹ wo bí táwọn èèyàn wà ní Kogi lọ́hùn. Àti ẹ̀ ti sọ pé à ń dé Ọ̀ṣun, Ọ̀yọ́, Èkìtì ká tó ṣe wá dé Kogi, but èdè tó ń sọ ní Ogun State èmi ń gbọ́. Ìgbà tó wá láti Ọ̀yọ́ kò lè gbédè wa. Àwọn kan wá láti area kan wà ní Ifẹ̀ tó yẹ pé wọ́n gbọ́ èdè wa. Yorùbá ẹnu wọn ó dàbí Yorùbá tó ń sọ lọ́dọ̀ títí wa náà. So bó ṣe rí nìyẹn tó yẹn ṣe it is even wrong. Ṣé rí kíní kan wà tèmi máa ń sọ àwọn òyìnbó mú education wá fún wa, westernization ló mú wá fún wa. Wọ́n wá educate wa torí kan tó dé àti ń kọ́lé alájà méjì. My grandfather before 1842 kan tó gbé Bible wá bá wa ló ti kọ́ story building sí village wa pẹ̀lú igi. Building dẹ̀ ṣe wà títí di ọ̀la. Àti ń kọ́lé okay architectural design tó fi set up ilé yẹn ṣebí àwọn ìwà kò ṣe òyìnbó ló kọ́ wọn náà ṣe bá ti ní ìbọn kó òyìnbó tó dé Ògún ló kọ́ ṣèbọn fún wa náà. So àwọn kan wá westernize wa to begin to educate us, and I'm careful with my words, kò ṣe education wọ́n wá westernize wa so that we can do things the way they want. Kò ṣe pé bóyá káwa máa ṣe nǹkan based on bó ṣe suit àwa. Ṣebí a ti ń gbẹ̀bí a ti ń bímọ wọ́n ti ń circumcise wọ́n ti ń ṣe circumcision kò yíwọ́ òyìnbó tó dé ṣáwọn náà kọ́ wa ní. So type of our people if you want to can self-develop on our own. I can assure you with the Ifanole Tani, with the rich tradition Tani, with the rich culture Tani, Amati Juolo. Now, we post question consider page mini, I think 2 days ago. The world's largest piece of earthwork. Don't ever say in history of this world, Niboni Owa, the Great Wall of Benin. Oju Great Wall of China law, Burkina she say won't destroy. Show you Boloko wa, show you Boloko one boss to call Great Wall of Benin. We Boloko now. One day because I read the history, they were amazed, they were so amazed, and they destroyed it. So to why tradition wa no gbogbo ẹlòmíà ni ẹ ó yẹ kó document fa bó ṣe máa destroy náà nìyẹn tá ní mọ̀mọ́, and this is the beauty, the strength in oral tradition. Kò sí nǹkan tó dáa tó tí wọ́n ò bá sí. Okay, for example sin ṣé pastor lè preach láì wòwe? Kò lè preach láì wòwe. So a lè máa sọ pé káwọn onífá náà máa ṣe òdùfá kó máa kàwé, ṣé ẹni máa wò pé àwọn pípé wọn mọ̀ nǹkan tó ń ṣe. But tí babaláwo for example ní bá gbé ọ̀pọ̀ ẹ̀jọ̀ tó dáfá tó ṣe pípẹ́ tó bẹ̀rẹ̀ sí ní kí òdùfá tó ń sọ̀rọ̀ for at a stretch 20 minutes 30 minutes ó dákẹ́, ẹni wò pé ẹni mọ̀ nǹkan tó ń ṣe but pastor ò lè sọ bẹ́ẹ̀ tán bá ti wòwe tán bá ti kà wọ́n mú. So ẹ má jẹ́ kí n digress. Ti fẹ́ sìn tẹ́jọba gbóhùnsókè then a máa ṣe wá wọnú Bible ká bẹ̀rẹ̀ show proper gbogbo ilé àṣeṣe preamble ẹ ṣe gan. Sorry, I'm not belong to me. Okay, yeah. Káàsán mo kí everybody. Ní ìmọ̀ bí a network mi dàbí everybody gbọ́ dáadáa. Sá? Ẹ go ahead, then bàbá ẹ̀dá máa sọ̀rọ̀ after yín. Ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa? Yes sir, à ń gbọ́ yín. Okay, so little thing tí mo kàn fẹ́ shipping sí àwọn nǹkan tẹ̀ ń sọ náà ojú pé mo fẹ́ fi surrounding mi àwọn nǹkan tí mo rí mo fẹ́ fi ṣẹ̀dáńkú bí àwọn religion bí ó ṣe jẹ́ fake because I am a printer office mi gan ni wà báyìí because àwọn máa notice nǹkan pé táwọn pípì bá wá tó wá fẹ́ ṣiṣẹ́ pé wọ́n fẹ́ ṣiṣẹ́ banner fún ṣọ́ọ̀ṣì wọn kankan then pé at the end of the day tó máa padà lọ sí tó máa padà wọ́n fẹ́ ṣe sáré program tó wá ṣe banner fún ọ bí afla lọ wá ṣe fún wọ́n máa padà lọ máa sọ pé ẹ̀mí mímọ́ ló fún wọn ní bíi déètì ẹ̀mí mímọ́ ló fún wọn níbi tíìmù tó wọn lò last week pastor kan tó wá sí ìbàdàn tó ní kọ́ ẹ̀ ṣe example òun àti ìyàwó ìlọ́jọ́ wọn yín ìbàdàn jọ ń discuss pé ṣé ká ṣe ní 5 days ni ṣé ká lo tíìmù báyìí ni ṣé ká ṣe kíní kan báyìí ni I was just like but the other day then people yìí bá dé because I'm also a Christian before former Christian náà lèmi náà jẹ́ pé ọmọ kí ló ń pè wọ́n student ms bàbá ní mi àwọn tó liberate mi nìyẹn so wọ́n fi pé gbogbo kíní ìdẹ́ máa ń lò ní ṣọ́ọ̀tẹ́ máa sọ pé ẹ̀mí mímọ́ ló fún yín ní déètì yẹn ẹ̀mí mímọ́ ló fún yín ní tíìmù ló fún yín ní topic tẹ̀ lóyìí pé bẹ́ẹ̀ máa jọ ń discuss láàrin ara yín lélẹ̀ that is that
àwọn pípì yìí àwọn ìgbéra bíi àfa torí ẹni tó kọ́ sí gbẹ́rẹ́ fún mi tí màmú tó kọ́kọ́ sí gbẹ́rẹ́ fún mi kò ṣe babaláwo àfa ló kọ́ sí gbẹ́rẹ́ fún mi o. ṣé gbẹ́rẹ́ wà ní Quran? àfa ni first person tó kọ́ sí gbẹ́rẹ́ fún mi láyé. ṣé gbẹ́rẹ́ wà ní Quran? àfa ẹnu ẹ̀rí ṣé gbẹ́rẹ́ wà ní Quran? àfa lẹni tó máa kọ́ sí gbẹ́rẹ́ fún mi ní ayé mi kò ń ṣe pásítọ̀ kò ń ṣe babaláwo ló kọ́ sí gbẹ́rẹ́ fún mi ní ayé mi àfa ni kò lè síbi tó wà nínú Quran pé kò sí gbẹ́rẹ́. They do a lot of things. Ẹni tó máa kọ́ ṣe ọṣẹ fún mi pásítọ̀ ni kò ń ṣe babaláwo nílé ayé mi tó máa kọ́ ṣe pé ọgbẹ́ ọṣẹ fún mi pásítọ̀ ni kò ń ṣe babaláwo kò lè sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ nínú Báíbù pé kọ́ ṣe ọṣẹ fún yàn. But àdéhùn ní dèrè tó bá dé orí ọ̀tà wọ́n máa kàn dé mọ́ kíní yìí. Mo wo fídíò short clip kan lẹ́nu mo ò tí ì rí babaláwo mo tó ń sọ̀rọ̀ pa bí àwọn pastors and àwọn afábọ̀ yìí máa tọ́jú babaláwo but mo ò tí ì gbọ́ babaláwo kan yìí tó sọ pé babaláwo pé tí pastor rádà pé pastor kan sọ pé babaláwo wá sọ́dọ̀ tọ̀dọ̀ òun ó wá gba iṣẹ́ lọ́dọ̀ tọ̀dọ̀ òun ó wá gba blessing lọ́dọ̀ tọ̀dọ̀ òun ó wá gba òun pray fún kó bá kí power bá lè pọ̀ sí mo ò tí ì gbọ́ rí bó máa ń gbọ́ dáadáa pé àwọn bíbí yìí máa àwọn pastor àwọn afá yìí máa lọ sọ́dọ̀ babaláwo máa lọ ṣe one or two things gbogbo èyí tí ìgbọ́ ní pé pásọ̀ kan ìwà àfà kan sọ pé àwọn babaláwo tẹ̀ ń rí yẹn àwọn là ń fún wọn ní báyìí àwọn là ń ṣe báyìí fún wọn. Never. Ok, kí tí jump sí orí ọ̀rọ̀ wọn torí I have a lot of apprentices. I have about eight of them apprentices here. So sẹ́yìn àwọn ọmọ yìí though I'm pretty sure lọ́dọ̀ àwọn parents wọn few wọn many wọn few nìkan mi sọ pé láti dá wà pé ọmọ ra wa kọ́ṣẹ́ lọ́dọ̀ mi báyìí many nínú wọn lẹ́pọ̀ wọn lọ́dọ̀ àwọn parents wọn ọkàn tẹ̀lé tẹ́bá ìtawọ́ bẹ́ẹ̀ tí bá ń gbọ́ tọ́wọ́ bẹ́ẹ̀ sì ní ágbì ìgbésẹ̀ ẹ̀ láàrin àwọn gbà mí I will just be like wọ́n bí ìtọ́kàn ṣe nílé jẹ́ pé wọ́n tẹ̀lé àwọn parents wọn ẹ lọ honestly ọkàn ṣe pé torí ọjẹ́ parents wọn ni ọmọ a lot of things gbà mí sí ọmọ agbọ́tọ̀ ọmọ yẹn bára wọn jiyàn pé báwo ni àwọn Israel ṣe fi 40 days 14 nights rìn lọ sí Israel pé the ice just for a 4 days journey tó wọ́n máa jiyàn. Like they will just be divided. Gbàmí nǹkan máa kọ́ ṣan táwọn ẹ̀yìn bá ṣe ń pọ̀ jù because many of them now even know that pé okay kí ni irọ́ ni ṣé mo many things pé èmi gan even àwọn ẹ̀mẹ̀ ìjàmbá àwọn ọmọọṣẹ́ mi ló yẹ kí wọ́n mọ̀ ìjàmbá the foreign another foreign thing nìyẹn ọmọọṣẹ́ mi kò ló yẹ kí n mọ̀ wọn. Because they are àwọn tí tí wàá ní àwọn kọ̀ọ̀kan tẹ́ pé àwọn parents wọ̀ tí wàá mọ̀ àwọn mọ̀. So most of them are working already. Most of them know these things. Àwọn ọmọ takọ̀ wọ́n pé òkè pé àwọn tó lọ sí church. Irọ́ ni o, èmi ó kọ̀ fẹ́ kó ní abẹ́ parent bí after that lọ sí school. Tó bá dé school, gbogbo church tó ń fọ̀ ṣe lọ yẹn kò ní lọ. Mo lè sọ pé dábì márùn-ún náà ọmọọṣẹ́ tí mo ní. Tẹ́ pé táwọn ọmọ ilé bá fi lè dé school. Àwọn ilé wọn ò ní ṣe kankan. Ìwé tí mo máa ń gbọ́ lẹ́nu ọmọ yìí, wọn ò ní ṣe kankan. Wọn ò ní ṣe nǹkan kan wọn ò ní ṣe anything torí pọ́ sì wà nílé lọ́sì ká wọn lọ́wọ́ kò ní. tó aráyà tí mo fi fanilá sọ̀rọ̀ mi ni pé mo gbọ́dọ̀ sọ pé òkè ẹ ní àwọn plan kan ìgbésẹ̀ kan tẹ́ ní ẹ̀ ń ṣe so àwọn ìgbésẹ̀ tẹ́ fún máa lè help everybody tẹ́ pé èèyàn máa wà bóde náà wá ti sọ pé òkè mi ṣe Christian mi ṣe Muslim dàbí last week tí mo fill fọ́ọ̀mù ọmọ mi tó fẹ́ wọ tí mo fẹ́ ṣe school kàwé ibi tó ti kọ religion mo kọ̀ lọ torí Christian ló ń jẹ́ Abigail wọ́n wò pé kí ni máa fi síbẹ̀ mo fẹ́ kí mi fẹ́ fi Christian síbẹ̀ mo fẹ́ fi Muslim síbẹ̀ but mi fẹ́ kó jẹ́ nǹkan tẹ́ pé ọmọ yẹn máa dé school ọmọ máa fi kí ni ẹjọ́ ọmọ yẹn mo kàn fi báyìí mo kàn fi ṣe blank something síbẹ̀ mi kọ́ ní ti síbẹ̀ but tó bá jẹ́ pé mo fẹ́ ṣàlàyé kí ni ẹ̀ tẹ́ pé courage yẹn ti wà dáadáa ni tẹ́ pé kí ni the platform got to everybody was well enlightened about this thing. No, the traditional ti be yare na ti am ti ta sori kinje pe àti ta le pe onísìn mo ni mo Ọlọ́run mo na tún sin te pe o tin àti John were on the same page. O ti lọ church ní South Maga be 3 months. And John on the same page. O ti understand àwọn kini je. Gba mo ko kini mo fa la sí kini egan mo o ma sọ̀rọ̀ ni. Bo wi kò sọ anything. O na ti understand. So mo pe báwo ni kini fi dey spread more. Pé o ma tún fún yan ní courage gan pé okay bye mo ṣe jẹ́. Mo lè sọ pé mo sọ́dọ̀ pastor mo lè sọ anywhere but mo lè sọ pé mo sọ́dọ̀ babaláwo àwọn èèyàn máa fojú kan wò mí pé báwo ni sọ pé mo sọ́dọ̀ babaláwo this is not supposed to be so
ṣe rí nǹkan tí mi máa sọ láàrin yìí sá. shipping ni ẹ ṣe fún program yìí wọn náà máa fún lọ́wọ́. ẹ ṣé gan bàbá mi, thank you so much for that wonderful contribution. Mo but fẹ́ ṣe sà. nǹkan tí mi máa sọ for you to build that confidence, that courage. Inú mi dùn pé ẹni pé àgùntàn Ísírẹ́lì ní tẹ́lẹ̀ bíi tèmi náà, but you need to also go back to the book and start reading it with a more open mindset. Ẹ má kà bí àgùntàn, ẹ kà bí ẹni tó ti wà liberated. Ìgbà yẹn máa bẹ̀rẹ̀ sí mo bẹ́ ṣe máa béèrè àwọn questions kankan even from that book. Mo sọ́nà lẹ́ẹ̀kan kẹ́ tó dé pé nísìnyí bá ti máa ní kí n ka Bible kí n lọ sí book of Genesis chapter 1 verse 1 irọ́ ni. But èmi ò mọ̀ pé irọ́ ni tẹ́lẹ̀ before now, but nísìnyí tójú ti là mo wá ṣe wá ní pé ẹ wá náà even though pé science graduate ni mí, báwo ni wọ́n ṣe sáńpẹ́ in the beginning God created the heavens and the earth. Mercury àti Venus tó wà before earth nǹkan ṣe heaven náà wà ní. Ṣé rí ibi tí irọ́ yẹn ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn, but ó wà very silent. Àwa àmọ́ àgbésórí for decades. This same God in Isaiah 65 about car from verse 4 to 7, that 65 verse 6 gbogbo ló wà specifically only from the rising of the sun to its setting. Pé wọ́n á mọ̀ pé òní Ọlọ́run. Ṣé sàn ni máa ń rise ni? Wọ́n tó dá nǹkan tó mọ̀ pé kò kí n kó lójú kan wọ́n á sọ̀rọ̀ kó ń rise. Ẹ máa rí pé èèyàn ló kọ fún ìkó fún ọ̀rọ̀ náà nìkan bàbá ńlá ọ̀rọ̀ nìkan jẹ́. Ẹ máa wo Joshua, the book of Joshua náà. Ó dà Joshua náà ní apá àti tìrọ̀ lónìí. Ẹ bá wo chapter 10 from verse 12 to 14. Joshua gbàdúrà pé kí Ọlọ́run ẹ̀yáwó kó dáhùn dúró lórí Gibeonite, kó dáhùn dúró. Sóhun pé ẹ bá wo verse 14 òun náà dẹ̀ dúró. Sóhun kúrò lójú kan tẹ́lẹ̀ ni. Ṣé ti rí pé yàwó gan ti yàwó rẹ̀ ó ti bó ṣe fa kólòsì? Ẹ ti rí pé irọ́ ni gbogbo ẹ̀. Ohun tí ò kúrò lójú kan tó ẹ pé ayé ló ń yípo òun. Hello sir. Yes sir. Hello sir, sẹ́yìn gbọ́ mi sir. Yes sir. láàyè crack ṣé ẹ lè wọ́n torí ó ní ọkọ tí mo kọ̀ fẹ́ sáré sọ náà bọ̀ ṣé mo lè padà kẹ́ gbé mi wọlé padà mo kàn fẹ́ kó ní TikTok kẹ́ wá gbé mi wọlé padà. ok ṣé ó possible sir? ok sáré kù. alright so ẹ máa wo orúkọ báyẹn ayé ló yípo gbogbo òun. There are over 2 trillion galaxies, over 2 trillion planets, and Earth is just one. Earth is just one out of 2 trillion. 2 trillion, no. Earth is just one. But what you might be kidding what that opoloru only God created the heavens and the earth. See, gbogbo planet tó kù ṣe heaven náà wà. Ibi tí ọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. Ibi tí ọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. Oh, okay. Ibi tí gbogbo ọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn lámbà burúkú. Story Saul, ẹ wo, minister. Mi kì í bá wa sọ̀rọ̀. Mo fẹ́ gbọ́ view yín kó ló ti pa wọnú Bible. Ẹ káàsán, mo kí gbogbo lé bàbá ẹ káàsán sá o, àkàrà ògùn mo kí yín o. Minister, mo kí yín o. Mo ṣe Thank you so much for the gift. Shanko. Shanko, ẹ má bínú sir. Shanko tí mo bá jà lánàá kọ́ leléyìí. Mo Samuel. Ẹ má bínú, ẹ continue sir, minister. Nǹkan kékeré tí èmi náà kàn máa sọ náà ni pé Ọlọ́run ṣe tó jẹ́ Olódùmarè ṣe tó jẹ́ pé ó fún irú ẹ̀yin bó ìṣẹ́jọ́ ẹ̀yin náà ni. Nígbà tí ó bá ń lọ káàkiri báyìí ìkọ̀ọ̀kan èjèèjì ojú àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí fún. Nípa platform báyìí ni mo ṣe àwọn èèyàn kọ̀ọ̀kan tó wà ní agbègbè mi mo ń jẹ́ kí wọ́n mọ̀ mo dẹ̀ ń pe àkíyèsí wọn sí ok ìwọ náà ó yá darapọ̀ mí báyìí darapọ̀ mí báyìí darapọ̀ lọ́ọ̀ tó dẹ̀ jẹ́ pé in my own little way mo lè fọwọ́ sọ̀yà at least up to 10 more than that tó yẹ pé àwọn gan ti wá rí pé àṣé irọ́ ni gbogbo ẹ̀. Now ìjọ tí mo ń sọ fún ẹnìkan tó jẹ́ àgbàlagbà kan nígbà tí Tani Olohun tó post
kíní kan tí bàbá adé lámbà kan tí bàbá adébóyè sọ níbi tó ti ń pàrọwà fún ọba ògbómọ̀ṣọ́ nípa ẹni tó fẹ́ jọba léjìgbò tí wọ́n ń kú nǹkan kan tó jẹ́ pé inú odù falẹ̀ ló dẹ̀ wà. Mo ní kí ló wrong nínú kí bàbá yìí kó jáde síta pé nínú ẹsẹ̀ odù fá báyìí nígbà báyìí lásìkò báyìí nǹkan tó ṣẹlẹ̀ lélẹ́yìí kí ọba. ẹ mọ̀ pé bàbá adébóyè tẹ́fà ni ṣẹlẹ̀ pọ́n tẹ́fà ni gbọ́dọ̀ ti gbọ́ sítórì yẹn tán bá mọ odù fá. ọba dé tí ìrìn àjò bá débẹ̀ so mo ní kí ló dé tán kúkú fẹ́ kan sọ fún kábíyèsí ògbómọ̀ṣọ́ pé kábíyèsí o ẹ yálò nínú ẹsẹ̀ fáì tí ò bá yé yín ẹ pé àwọn àgbà tí ò bá fẹ́ dárúkọ babaláwo ẹ pé àwọn àgbà wọn láyé yín tó di ẹsẹ̀ pé mo tún wá wo kílípù kan tí ẹnìkan ló ṣò rẹ̀ ní platform tí ọba ògbómọ̀ṣọ́ gangan fúnra ẹ̀ gan pé so akàntí ẹ̀ wà ṣé ignorant àbí báwo ló ṣe pé òyìnbó ẹ̀ ń jọ yẹn pé nínú gbogbo ọdún fá tí wọ́n sọ yìí ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí kì í Ọlọ́run wá bí àwọn bàbá yẹn léèrè pé ok ń tẹ́ ń sọ yìí tó ń bá gbọ́ yín yé ó ń sọ nípa pé ká ṣọ́ra wa ó ń sọ nípa bá a ṣe lè mọ ṣe dáadáa sí ìlú kejì sí agbègbè kejì sí ọmọlà kejì ó ń sọ nípa ìmọ́tótó ká ṣe ìmọ́tótó ó ń sọ nípa bá a ṣe lè nífẹ̀ẹ́ ara ẹni wípé ohun orí nǹkan tó bá dínú nǹkan tí wọ́n sọ pé ohun tí wọ́n dẹ̀ ń sọ pé kí wọ́n ṣètùtù kí ajégun kó má bàa wọ ìlú tẹ̀bí ẹni tó bá nífẹ̀ẹ́ èèyàn kò ní fẹ́ káìsàn ṣe kò ní fẹ́ kó ní ìṣòro kankan wípé àwọn tí wọ́n dá ifá yìí pẹ̀lú ìfẹ́ ìlú wọn ò ní wọ́n ní so à ń sọ̀rọ̀ nípa love so kábíyèsí ògbómọ̀ṣọ́ pé pásítọ̀ ló náà ó ní in that aspect ń lè rọ pé wọ́n sọ̀rọ̀ nípa love to your hometown to your abode to everything to surround there love so ó lóun ò rí nǹkan tí ó burú bẹ́ẹ̀ mo á sọ fún ẹni yẹn mo ní pé kó náà kó jókòó kòrò kí ni bàbá yìí wá dénú ẹ̀ tó wá ń yí tó ń yí ìgbà tó náà wá wò ó tó bí lọ́ra bíi jọ́ mélòó kan sẹ́yìn tó wá pè ń pé ọ̀rẹ́ báyìí mo ní tí mo bá ń sọ fún yín tẹ́lẹ̀ ẹ máa ń rò pé bóyá kíní ni mo ní ó sàn fún mi ó pè mí kí n jẹ́ èmi àti babaláwo kájọ máa tọwọ́ bà wò ju kí n jẹ́ ọ̀rẹ́ pásítọ̀ lọ ọ̀ wòlíì mo ní ó pè mí wọ́n ní àní kó má máa sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ mo ní tí mo fẹ́ nìyẹn mo ní bìkan tí mo bá jẹ́ ọ̀rẹ́ múlẹ̀ babaláwo tó bá rí ibi tó ń bọ̀ á sọ fún mi pé mọ́rin báyìí o báyìí ni kò járìn o ọ̀ jẹ́ ká ṣe báyìí kí nǹkan báyìí má bàa ṣẹlẹ̀ bó tilẹ̀ jẹ́ pé ó lè mọ ibi tí nǹkan yẹn ó ti ṣẹlẹ̀ ṣùgbọ́n á sọ fún mi pé kí n ṣe báyìí but tí n bá ń bá pásítọ̀ sọ̀rọ̀ tá a jọ ń ṣe kíní kan ìjọ tí mi ò bá ti rówó dá ní ṣọ́ọ̀ṣì ẹ̀ mọ́ ìjọ náà mo ti dọ̀tá ẹ̀. ẹ ti dọ̀tá ẹ̀ o. ẹlòmíì ló máa fi preach ẹlòmíì ló máa fi ṣe example mo ní gbogbo nǹkan tí wọ́n á sọ fún ẹni yìí mo ní pé kó náà kàn tiẹ̀ pé ǹjẹ́ ó ṣeé ṣe láti January títí di December each church each denomination kan máa ní special program in a month every time tó sì jẹ́ pé wọ́n máa create fear into preaching wọn fear orin wọn fear ìbánisọ̀rọ̀ fear wọ́n á create fearness into people in order to get something out of you. mo á hẹ̀ǹdì ẹ̀fẹ́ nìyẹn mo ní ẹ wo of recent clip kan tí ìgbà tí wọ́n invite ti former vice president Ọ̀ṣínbàjò síbi kíní kan tó sọ tí wọ́n ń gbé káàkiri mo ní ẹ wo nǹkan tó náà sọ pé nǹkan tó ń jáde ní pulpit wípé àwọn máa ń wò pé
are we still a Christian? Because it is now a kind of materialistic. Ẹ sọ pé ilé ayé ìyẹn kan ọ̀run níjọ́ tí ń preach ọ̀run kí ló ṣe tẹ́ ẹ̀ mú mọ́tò kẹ́ máa lọ. Èyí bàbá Adébóyè ó kọ̀ ó rìtáyà ọ̀run ò ṣe lọ ni nígbà bá mọ̀ pé nǹkan dáa ní heaven. Wọ́n tún máa gbàdúrà pé àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn wà láyé àwọn wà láàyè àwọn wà lálàáfíà bẹ́ẹ̀ ọ̀run dẹ̀ nílé ibi tí wọ́n dẹ̀ fẹ́ lọ. Ẹni heaven ló dáa jù, right? I agree. Kí ló ṣe tẹ́ ẹ̀ mọ́ lọ kẹ́ fi gbogbo wàhálà ayé yìí kẹ́ fi sílẹ̀. Simple. Ẹni yẹn náà wá ní ó ní Mr. Ige ó ní bí tẹ́kàn tẹ́ máa ń báyọ̀ síyàn gan. Mo ní Ọlọ́run ní jẹ́ kó pẹ́ kó tó, mo ní èmi náà ló sọ pé bóyá ó pẹ́ kó tó yé mi, mo ní but kò tí ì pẹ́ jù tí mo ti sọ fún ìyàwó mi pé ìjọ ń bá rí pásítọ̀ kan nínú ilé mi tí pásítọ̀ bá ṣèṣì wá ọjọ́ náà lèmi àti ẹ pé yà for life. I don't want to see any pastor or wòlíì or àfà ìjọ tí ń bá rí ìjọ náà la máa pé àti tí ò ní ṣe parí jọ pé tá a bá pàdé lọ́dọ̀ Olódùmarè máa sọ fún un pé mi ò fẹ́rọ́ ó dẹ̀ ń gbé onírọ́ wá nulẹ̀. So èmi ti mọ eléyìí mo dẹ̀ ń try láti jẹ́ kí àwọn èèyàn kún mọ̀. ẹjọ́ má bínú ẹjọ́ ṣẹ́kan lè gbà mí láàyè 2 minutes because mo fẹ́ wọ bíta ariwo wà torí ìgbà tí wọ́n fẹ́ kí n sọ mo lè má lè. ẹ kú ètò ọ̀rọ̀ tí bàbá wa yẹn sọ ọ̀rọ̀ tí bàbá tó wọlé yẹn sọ mo fẹ́ sọ sí. ṣẹ́rí number 1 hypocrite làwọn bàbá yẹn alágàbàgebè ni wọ́n. Then number 2 ṣẹ́rí owó òdìtámì pé yòó kì í ṣẹrú o. Ẹ mọ̀ pé ẹ̀sìn indoctrination tí wọ́n fún wa gẹ́gẹ́ bí ìgbà tí àwọn òyìnbó dáṣọ táwọn òyìnbó ṣe jẹ́ kọ́kọ́ mọ ní religion mọ́ wọ́n ní pé ó máa ń fa personality disorder. So personality disorder yẹn ó máa ń bring inferiority complex. Èèyàn lè ní owó irú àwọn bàbá Adébóyè yẹn ń sìn wọ́n lówó but wọ́n ní inferiority complex. So inferiority complex tán ní ni pé tí wọ́n bá kí fá wọ́n máa sọ pé Jésù ni, they will try to twist it to Bible. Ẹ wò gbà kan tí lady yìí Tọ́pẹ́ Àlàbí tó kọrin èmi làbọ̀ rú èmi làbọ̀ yè èmi làbọ̀ ṣiṣẹ́ ṣé mọ̀ pé ó yẹ kó rin yẹn ó kọrin yẹn but ẹ rí i pé ńgbà tán bẹ̀rẹ̀ sí criticize ẹ̀ ó lọ ń quote Romans chapter 12 tí ò ní kankan ṣe pẹ̀lú àbọ̀rúbọyè ṣe understand ìgbà táwọn Christian wọ́n wá ń criticize ẹ̀ pé ẹlẹ́bọ ni ó ní Romans 12 ní ipe Bible sọ pé present yourself as a living sacrifice holy and acceptable. Ṣẹ́dẹ̀ mọ nǹkan tí Bible verse yẹn ń sọ ni pé káwọn Christian kan ready láti kú. Àwọn Christian Yorùbá máa ń parọ́ nǹkan wọ́n pè kankan ní martyrdom ní Christianity ni pé ẹ gbọ́dọ̀ ready láti kú fún Jésù. Ẹ bá lọ ka history gbogbo àwọn apostle ikú ìyànà kú ẹ gbọ́dọ̀ ready láti kú oró fún Jésù. So Paul wá ń sọ fún àwọn tó ń kọ lẹ́tà sígbà yẹn pé kọ́ ríra wọn gẹ́gẹ́ bí ẹbọ anytime náà lè pa wọ́n. Ìtumọ̀ nǹkan tí Paul ń sọ fún wọn ní tẹ́lẹ̀ bá lọ ka original Greek nǹkan tí Paul ń ṣàlàyé fún wọn nìyẹn. But ní ọ̀dọ̀ wa ní ṣọ́ọ̀ṣì wọ́n máa yí fún wa pé ká sọra wa dẹbọ ààyè pé ká hùwà bí wọ́n ṣe mọ̀ pé kìdẹ́ ń ṣe nǹkan tí Bíbélì sọ ni wọ́n ń kọ́ wa. Bíbélì sọ pé ká rẹ́dì láti kú láti fẹ̀jẹ̀ wa ṣe ètùtù fún Jésù nǹkan tí Bible sọ fún wa nìyẹn. Torí Christianity gangan ló ń fèèyàn ṣe ètùtù but àwọn ńgbà tó jẹ́ wọ́n yí wọ́n ní ṣẹ̀ṣẹ̀ ló ń fi èèyàn ṣe ètùtù but téèyàn bá study Christianity dáa ó dùn mí pé mi lè ní time bóyá jọ́ mi tí bishop bá ṣí room tí bá wà wíà mo lè wá join a lè ṣe program kan lórí ẹ̀. Màmá mi ẹ má bínú bí tẹ́ ẹ mọ́rọ̀ lọ yẹn èmi gan mò ń compile àwọn chapters àtàwọn verses kọ̀ọ̀kan níbi tí Yahweh ti gba èèyàn as ẹbọ ó ti ẹ̀ pọ̀ ó tún recommend kó máa jẹ́ra wọn. nínú New Testament gan-an nínú New Testament yes we kàn jẹ́ èèyàn kan ṣe even wọ́n máa sọ pé àwa New Testament ò support ẹ̀ ṣùgbọ́n Jésù gan support ẹ̀ àwọn Bible verse tó pọ̀ wà ńbẹ̀ nínú New Testament náà Jésù sọ pé tóun bá dé òun máa mú ojú ẹ̀ máa dàbí ojú ẹ̀jẹ̀ báyìí ó máa bẹ́ orí àwọn èèyàn lọ pé káwọn ẹyẹ kan máa wá jẹran èèyàn ó wà nínú Bible ó wà nínú New Testament o but àwọn èèyàn wa ọjọ́ kan àbúrò mi kan pastor ni
mo wá kabẹ̀ yẹn fún ó láǹtí ó ní àwọn róòmù yóò lóyún burúkú ni ó ní kọ̀ọ̀kọ̀ náà kọsẹ̀ mo níbọ̀ gbogbo eléyìí tó kù bẹ́ẹ̀ ni wọn kọ̀ọ̀kọ̀ so eléyìí tí ò bá ẹ lára mú sí i làwọn róòmù kọ̀ọ̀kọ̀ síbẹ̀. I hate hypocrisy hypocrisy lélẹ́yìí hypocrisy ni pé kó o gba nǹkan kan nú báíbù kó má gbà yòókù so kí ni mo try láti sọ ni pé àwọn bàbá yẹn nǹkan tó ń ṣe lè fi ìṣẹ̀ṣe yangàn ni pé they are hypocrite. Then number 2 ni pé wọ́n lówó ṣùgbọ́n wọ́n ní inferiority complex àwa ń sìn tá ń lè proud pé tá ń fi ìṣẹ̀ṣe ṣakọ yìí torí pé a ti kúrò nínú àkínṣerú mọ́ ẹ jẹ́ kí n fẹ́ lè parí analysis bí màá dẹ̀ stop wẹ́lóbi tó bá fẹ́ sọ̀rọ̀ ni pé ok téèyàn bá jẹ́ ọmọ ọ̀dọ̀ ń sìn ọmọ ọ̀dọ̀ nìyàn ó ń ṣe ọmọ ọ̀dọ̀ bóyá àwọn tó lọ ṣe ọmọ ọ̀dọ̀ ìjẹ́ tọ́mọ ọ̀dọ̀ yẹn tó bá ń lọ tó yà ìbá fún lóyún jẹ̀ṣọ́ máa délé sọ fún ọ̀gá ẹ̀ pé òun jẹun kò tó bẹ́ẹ̀ àbí bóyá tó máa rọ iṣẹ́ bóyá sáré yálé màmá ẹ̀ ọmọ ọ̀dọ̀ tí wọ́n ti gbà pa bóyá wọ́n ti sanwó ọdún kan bó máa fọdún kan ṣọmọ ọ̀dọ̀ ńbẹ̀ ó gbọ́dọ̀ máa wà ńbẹ̀ ó dàbí living mind dání ok kò lè tó bá lọ lé ìyá ẹ̀ tó lọ jẹun ó ti breach contract kò lè délé sọ fún ọ̀gá ẹ̀ pé màmá òun fún un lóúnjẹ àbí anything so nǹkan tó ń ṣe gbogbo àwọn pásítọ̀ yẹn náà nìyẹn tó yẹ pé wọ́n ìṣẹ̀ṣe yẹn náà ní orí ẹ̀ náà ni wọ́n dúró lé lórí ṣùgbọ́n wọ́n máa déta wọ́n máa láti deny yẹn torí pé ẹrú ni wọ́n they are slave Jésù pè wọ́n ní ẹrú bó ṣe wà yẹn táwa pẹ̀lú wọn bá pàdé nílé Olódùmarè ẹrú wa náà máa jẹ́ because ẹrú ni wọ́n láyé yìí ṣé mọ̀ pé téèyàn bá twist scripture Bible sọ pé when you twist scripture you twist it unto your damnation inú Bible yẹn gan lèmi ti máa ń kóòtì ẹ̀ fún wọn ó ní pé Paul nínú knowledge tí ó ní it was hard to learn ó ní which the unlearned twisted into the damnation that is in the book of 2 Peter lower chapter 3 ní àbí nǹkan kan bẹ́ẹ̀ ó dẹ̀ pé 14 to 16 ó ní you twist it to unto your damnation ṣé mọ̀ pé Bible pé àwọn Christian ní ẹrú a kàn máa ń pa àwọn Muslim lẹ́rú slave náà ní Christian sheep is also a slave my servant kí ló pè wọ́n servant ẹ bá lọ ka Greek dolos ní gbogbo Christian kí ni dolos ẹrú ni dolos now àjùmọ̀ṣẹ́ ẹrú ni ìtumọ̀ Christian ẹrú Jésù làwọn Christian Paul sọ pé I Paul servant of Christ ẹrú Jésù so kí ni mo ń gbà gbogbo àwọn bàbá yẹn wọ́n ṣe lówó tó yẹn ẹrú ni wọ́n ẹjọ́ àwa táwa jọmọ táwa ni ọ̀gá nínú àwọn kan lówó láyé yìí ni tá a bá dé ọgbà ìtẹ̀rọ̀ lọ́hùn wọ́n máa jẹ ẹrú wa náà máa jẹ́ so ẹrú tí wọ́n jẹ́ yẹn òun ni wọ́n ṣe lè fi náà ṣe lè boast láti lè sọ pé ọ̀wọ́n rí elégbìgbò ni bàbá ń kì bàbá ò dẹ̀ lè sọ fún ayé pé àwọn bàbá ńlá mi gan fi nǹkan tó da sílẹ̀ ṣé wọn káwọn pásítọ̀ kan máa ń sọ wọ́n ní àwọn bàbá ńlá wọn gan fi nǹkan tó da sílẹ̀ kan tó gbé Christianity dé nǹkan báyìí ní fásọ bàbá twist ọjọ́ kan náà bàbá sọ̀rọ̀ bàbá ní ọjọ́ ẹnu tí gbin fi bó òòṣà bàbá tún wá yí pé kíní kan tó Jesus mo kàn lẹ́yìn lọ́jọ́ yẹn pé ṣé Jésù wá ní Ọbàtálá ṣé Jésù gẹ́gẹ́ bí Ọbàtálá ni ọ̀rẹ́ tí ìgbìn fi bó òòṣà ó máa fi ẹnu ẹ̀ lọ gbólẹ̀ ṣé Jésù wá jẹ́ Ọbàtálá ṣé bí Ọbàtálá ni wọ́n máa ń fi ìgbín pẹ̀rọ̀ sí lẹ́nu so tí ìgbín bá fẹnu bú òòṣà ṣèbó máa padà lọ fẹnu yẹn gbólẹ̀ níwájú Ọbàtálá ṣe bí nǹkan tí Ifá yẹn sọ nìyẹn bàbá yí mọ́ Jésù lẹ́sẹ̀ ni ẹ wò ẹ jẹ́ kí ẹlòmíì sọ̀rọ̀ ẹ má bínú mo ti gba time torí mi ò ní lè sọ̀rọ̀ mọ́. ẹ ṣe gan ìyàwó thanks a lot for being there. àbọ̀rọ̀ àbọ̀yè o. I really appreciate it. wọ́n ṣiṣẹ́ àbọ̀yè wọ́n ṣiṣẹ́ bàbá mi. mo wá sọ fún bàbá yín kẹ ọmọ yín ló ń kí yín o. tani yẹn. pé ọmọ kálàfin ló ń kí mi mo mọ bàbá mi náà ni àbí kálàfin ló ń kí mi àbọ̀rọ̀ àbọ̀yè o. àwọn ìyá wa nìyẹn. so ẹ ṣe gan. mo ń kọ́ pé ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé irú òkúta tí wọ́n lọ ń yípo ní Mẹ́kà yẹn bí a ṣe máa ń tó jẹ́ pé àwọn ms bàbá olówó èkó bí wọ́n ṣe máa ń explain nígbà tá a ní ẹnu àrá àjẹbí idán tá a lè kójọ tá a sọ bẹ́ẹ̀ tí ó dẹ̀ rí bẹ́ẹ̀ ní kíákíá á dẹ̀ tún á waste owó lọ kí ló ń ṣe wá gbogbo eléyìí la dẹ̀ ń jẹ́ kí àwọn èèyàn wa kó mọ̀ kò sí ẹnikẹ́ni tó sọ pé báyìí ni lọ sí ilé bàbá rẹ lọ sí ilé mọ̀mọ́ rẹ for example ọmọbìnrin kan wà bóyá orí akamọ́tàṣe mo ti okay at the end of the day mo ní àwọn parents ẹ̀ ń kọ́
ó ní báyìí ó là ṣàlàyé ok in my own little way ṣé o lè lọ ó lọ́mọ lè fẹ̀ ní dáàdì òun dẹ̀ gbé lákùrẹ́ mo ní ok màá fún ẹ lówó mo fún lówó àti mọ̀mọ́ ẹ lébìlì pé ọmọ Bàtálá gidigidi lọmọ yìí to the core ọmọ tí mo ń sọ yìí nísìn according to fídíò tó ń fi hàn mí tó ń send sí mi ó wà 100% okay now téèyàn bá fi Amẹ́ríkà tàbí UK wà yìí lọ á sọ fún mi pé ẹjẹ ń sinmi kọ́mọ mi wá kàwé ń bẹ̀ tó bá yá I gave her money ó tẹ̀ lọ ó lọ ṣe kinní kan yóò ṣàkóso bó ṣe fẹ́ ṣẹlẹ̀ tí ò ní ku àwọn àgbà kan nílé because mo fi tèmi sí example fún ó dẹ̀ lọ wọ́n ní kó ṣe gbogbo nǹkan tó ṣe ó dẹ̀ ṣe for that like 5 days tí wọ́n lò àti gbogbo nǹkan tán lọ́ fẹ́ rà this is my mo sọ pé mi rẹ́ rí nothing attached to it mo ní mo mọ̀ pé Olódùmarè ó rí ọkàn mi pé tó o bá ga ó ṣeé ṣe bọ́yọ́ ọmọ mi máa pàdé ẹ̀ bọ́yọ́ ọmọ mi máa pàdé ọmọ ẹ̀ ìwọ náà ní tí mo lè ṣe lélẹ̀ ọmọ yẹn nísìnyí because kò sí èmi ló máa dádì mi ló máa ń pè mí dádì mi Kampala ló tà ní Àkúrẹ́ o she's very very okay now ó wá dàbí ẹni pé òun nìkan ló ń ta aṣọ yẹn ní ọjà Adésídà àbíbo lódùn wà. gbogbo ìjẹ̀lẹ̀ lákùrẹ́ ọba Adésídà road ọ̀nà tó lọ straight yẹn lọ sí Fúta. níbẹ̀ in fact ó sọ pé owó lówó tó máa fi sí ṣọ́ọ̀bù kankan mo ní continue in that little way tó fi bẹ̀rẹ̀ yẹn ìwọ continue but jẹ́ kí character ẹ kó máa chi dáadáa goodness ẹ mo ò ní ìdí signboard tí ìwà ẹ bá ti dá sí àwọn èèyàn tó ń rajà lọ́dọ̀ ẹ àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ even tó o bá sí ní ṣọ́ọ̀bù wọn á bá ẹ gbowó sílẹ̀ àbí ẹni pé mo fi àṣẹ sẹ́nu. And that is the beauty of our tradition. Yes èèyàn mélòó mo fẹ́ sọ bẹ́ẹ̀ yẹn tó yẹ pé they are all okay now. Because I let them know how I made my own thing. Bẹ́ẹ̀mi náà ṣe padà sílé. Ṣèbéèmi náà mo lọ pé sínú ọ̀nkú mi lọ́ṣogbo ni. Ẹjọ́ báwo gan ni bàbá wa ṣe jẹ́ gan ní ìdílé ìdílé Baálẹ̀ Ṣàngó ní Mọdákẹ́kẹ́. Wọ́n dẹ̀ lọ. Wọ́n lọ bá mi find out. Torí pé wọ́n lọ sí ààfin. Tí wọ́n mú wọn lọ síbẹ̀ báyìí ni. Ṣùgbọ́n bàbá yẹn èmi á ní irú àwa yìí nísìn pé generation keje làwa jẹ́ but bàbá tó jẹ́ bàbá yẹn gangan àwọn tán jẹ́ bí right hand man Ṣàngó gangan ni tó ó ní àwọn èèyàn yẹn ń gbọ́ torí kálukú sọ pé báwo ló ń ṣe fẹ́ rìn èmi ò mọ babaláwo mi ò but mo mọ̀ pé oníkálukú ló ní àgbàlagbà nílé o lèmi ṣe máa ń rányàn sílé gbogbo ìgbà kọ́ máa contact ẹni gbogbo TikTok go to your village. wọ́n àlàyé wọ́n gbàgbé pé bóyá àjẹ́ kan ń ṣe mí ẹnìkan pa mí nǹkan kan tó bá ti jẹ́ kí ọkàn rẹ dọ́gba tó dẹ̀ lọ pẹ̀lú pé nǹkan báyìí ni mo fẹ́ ṣe wàá rí àwọn èèyàn tó sọ fún ọ pé báyìí yóò irú mọ́dà mi nísìnyí ara àwọn tí wọ́n tẹ̀lé ẹni tó tẹ gbọ̀ngàn dóni because kí lórúkọ ọba tó jẹ lọ́yọ̀ọ́ yìí ẹni yẹn ló jẹ́ ọba ẹ̀gbọ́n ọba yẹn bẹ́ẹ̀ máa rántí kí n tó parí ọ̀rọ̀ mi ìgbà tí ọba ọ̀dà mọ́ lọ́wọ́ sẹ́yìn pé láyé ìjọ́un wọn á ní pé kó lọ tẹ̀lú ìlú Èdò òun ló fi ìlú Ọ̀yọ́ sílẹ̀ ìṣọ̀yọ́ eléyìí ló fi Ọ̀yọ́ sílẹ̀ tó lọ tẹ gbọ̀ngàn dó nídìílé mọ́dà mi ní ìmọ̀ bóyá Ọ̀ṣun ni wọn ṣùgbọ́n mo mọ̀ pé omi kan wà nílé Ṣàrun èrí kò sí ọmọlé tó lè níṣòro tó bá débẹ̀ tó bá bu omi yẹn fún un á káwọ́ sókè lé á dúpẹ́ lọ́wọ́ Olódùmarè
torí nígbà tí sísà mi kan ní ṣòro ńgbà yẹn tí dráìvà ọkọ̀ wọn sọ pé àǹtí tí mi ìbá sọ kínní yìí fún yín tí nǹkan bá lọ ṣe yín wọ́n á fìyà jẹun wọ́n á sọ kínní yẹn èmi mo gbọ́n àgbà kínní yẹn wá sẹ́kọ̀ọ́ ìgbáyà sí ń gbé lógùdù wọ́n ní kí àǹtí mi ṣe bó ti yẹ kó ti ṣe ẹ bá ti wo blood money táwọn ibo ṣe ń gbà yẹn exact bẹ́rẹ̀ yẹn ṣe rí ó ní picture tí ọkọ àǹtí mi fẹ́ fi àǹtí mi ṣe ń gbà yẹn this is a live story kì í ṣe pé wọ́n wo fíìmù ẹ̀ mo witness ẹ̀ ni because ìhòòhò ọmọ bímbì lèmi àkàǹtí mi àtàwọn ọmọ wọn la jáde kúrò lógùdù lóru nígbà tí incident yìí ṣẹlẹ̀ I'm talking about 1991 or 91. So oníkálukú gbogbo yìí mo máa fi ń ṣe example fún àwọn ènìyàn ìwọ náà lọ kò sẹ́ni tó jábọ́ lórí igi súnmọ́ àwọn èèyàn ẹnílé wọ́n á fi ọ̀nà hàn ẹ́ pé báyìí nǹkan báyìí la ṣe ń lé wa o sórí àwọn pásítọ̀ amen nǹkan kan yìí tí ayé rẹ fi máa run ọlọ́run máa ṣe ni wọ́n sọ pé kò jókòó tì so mo irú platform yìí kí ọ̀pọ̀lọpọ̀ yìí tó máa dá sílẹ̀ torí pé èmi bísí mi ò lè dá sílẹ̀ ṣùgbọ́n tí n bá ti rí ibi tí wọ́n ti dá sílẹ̀ báyìí tí wọ́n sì ń pe àkíyèsí àwọn èèyàn wa inú mi máa ń dùn láti participate láti join at least bóyá mi náà tún rí ẹ̀kọ́ kan míì kọ́ irú ilé ní báyìí nísìn tí mo ti ń gbọ́ mo ti learn dáadáa irú ìgbà tí bàbá ń sọ̀rọ̀ I learn a lot from everybody irú contribution yín náà pé ìgbà tẹ́ lọ sí Jerusalem ẹ wo àwọn question tẹ́ ń béèrè tí wọ́n lè dáhùn. níbo. no definitely kò sí ẹni tó fẹ́ sọ fún yín pé irọ́ ni because ẹ ti witness ẹ̀ wọn dẹ̀ lè fún yín ní wọn kò sí ẹni tó lè fún yín ní concrete answer pé bẹ́ẹ̀ lórí wọn á máa pẹ́ sábẹ́ kan ni so irú ibi téèyàn ti ń lẹ́yìn gidi lélẹ̀ mo dẹ̀ nígbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ tó bá tún gbọ́ eléyìí náà á tó sí àwọn èèyàn níyè láti pé kí wọ́n padà sílé kò sẹ́nikẹ́ni tó ń pẹ́ anybody pé lọ sí báyìí kò sẹ́ni tó ń introduce babaláwo tàbí kíní kankan síyàn ṣùgbọ́n padà lọ síbi tí wọ́n ti bí ẹ ìdílé bàbá ni o ìdílé mọ̀mọ́ ni o padà lọ wọ́n á fi ọ̀nà rẹ̀ mo dẹ̀ mọ̀ pé Olódùmarè á fi ọwọ́ tọ́ àwọn èèyàn wa lọ́kàn tó jẹ́ pé á sí wọn lójú tí wọ́n á dẹ̀ fi rí i pé tí wọ́n ń bá wọn sọ kò sí pé bọ́yẹ̀ ẹnikẹ́ni ló ń parọ́ fún wọn pé à ń try láti encourage ara wa náà ní gbogbo ẹ̀ mo dákẹ́ báyìí ná. ẹ ṣe gan bá mi thank you Lord for that wonderful submission sir. Bàbá ẹ̀dá mo mọ̀ pé ẹ ti fẹ́ sọ̀rọ̀ látẹ̀kan ẹ kú sùúrù ẹ jọ bá wa on mute kẹ bá wa sọ̀rọ̀ sir. Andrew mo ìbéèrè mi tí mo fẹ́ béèrè kẹ́ tó wọnú Bible ni because ó jọmọ́ ìbéèrè tẹ́ bá wọnú Bible so tẹ́ bá wọnú Bible mo fẹ́ kẹ́ bá wa wò ó kẹ́dẹ̀ bá mi ṣàlàyé fún gbogbo àwọn ọmọ àwọn tó wà níbí níbi tí wọ́n kọ sí nínú Bible wípé àwọn bàbá mi òmìnira máa rẹ́rìn-ín sìn ibi tí àwọn ancestor wa tán ti jẹ mánà nínú aginjù. Okay. mo fẹ́ kẹ́ bá wa kà jáde nínú Bible kẹ́ka fún gbogbo àwọn ọmọ Yorùbá káàrí ń bẹ̀ tán kọ síbẹ̀ pé àwọn ti wa kò ń ṣe àwọn ancestor ẹlòmíì o torí àwọn ọmọ Yorùbá tán jẹ́ Christian wọ́n á claim Abraham's blessing wọ́n á claim original sin wọ́n á tún claim pé àwọn ancestor àwọn wọ́n jẹ mánà nínú aginjù so mo fẹ́ kẹ́ bá kà jáde nínú Bible ibi tó wà yìí pé àwọn ancestor wa Yorùbá wọ́n jẹ mánà nígbà tó wà nínú aginjù for 40 nights and 40. Kọ̀ọ̀kan tó wà nínú Bible tiẹ̀ ṣé Bible rántí wa ni kò sínú Bible àwọn baba ńlá àwọn Júù náà ló jẹ mánà ṣé ọmọ wa yìí wá ń kọ́ mọ́ wọn kò wọn ò bọ̀ wá rì náà tẹ̀bí syncretism tó ṣe fún wa
òun ni a ṣe tó ń gbà tó ń sọ pé àwa ní Ísírẹ́lì nínú ẹ̀mí, òun ni bọ́n ṣe da Bible rú fún àwọn bàbá wa. Ṣé o pé problem tó ṣẹlẹ̀ sáwọn bàbá wa ni pé when they brought a new language, èdè ìlú mi ni, ànígbà tó máa tú wọ́n tú ní tùkùtù, so wọ́n ṣe re-indoctrination fún wọn because tó bá rí program wọn bẹ́ẹ̀ yẹn kọ́ máa rí ẹ̀sìn yẹn bíi títí wọn, a nígbà ẹ̀sìn yẹn bá ṣe gbà lénìí. Mo máa ń sọ kinní kan, òyìnbó tó mú Christianity wá, àwọn bó ṣe mú Christianity dé wọ́n mú dání pẹ̀lú Freemason ni, but torí pé wọn ò fi Freemason yẹn indoctrinate wa lénìí, a máa ń rí Freemason bíi nǹkan burúkú, a máa ń rí Christianity bíi títí nǹkan ìbílẹ̀ tiwa. àti sọ Christianity gan di nǹkan ìbílẹ̀ wa tó yẹ pé a máa wọṣọ òkè, á lọ máa fìrùkẹ̀rẹ̀ tó á lọ máa jó fún Jésù ní church. So kò síbi tí Bible sọ pé àwọn bàbá ti wá jẹ kìíní, àwọn bàbá wọn ló jẹ mánà àti eyín kan wọn o. Gbogbo ègún tó wà ní Bible yẹn àwọn bàbá wọn ló ní, kò sí èyí tó kàn wá ń bẹ̀. Kò sí èyí tó kàn wá ń bẹ̀. mọ̀mú mi ni orúkọ Christian lè jẹ́ náà, ẹ̀jẹ̀ orúkọ Yorùbá. Orúkọ Christian kẹ̀, mo ti ṣéǹjì orúkọ Christian mi tipẹ́tipẹ́ náà. Bàbá Ok, mi mọ, má bínú wọn. ìgbà wo lẹ rí orúkọ Christian ní platform mi? bàbá ẹ lè fẹ́ màmá mi o. Ifátóyìn. Mo kàn ní kí n sọ fún yín ní gbogbo Ifátóyìn ẹ lè fẹ́ màmá mi, Ifátóyìn ni màmá mi jẹ́. Ifátóyìn ọmọ ṣẹ́kẹ̀ òkú, mo tún ṣe Ifáfúnkẹ́, so Ifátóyìn Ifáfúnkẹ́, mo ti change orúkọ mi tipẹ́tipẹ́. Bishop Andrew ti ṣe ń di orúkọ ẹ o, kí ló dé? ṣé mi eléyìí mi filẹ̀ mo fi ń taunt àwọn Christians ni. Ó dà bẹ́ẹ̀. Mo fi ń taunt wọn ni. Ó dẹ̀ máa ń jẹ́ kí orí fọ́ wọn, inú máa ń bí wọn. Lágìjù ni bàbá ti gbọ́ gbé wọn. Lágìjù ni bàbá ti gbọ́ gbé wọn. Bàbá ti gbọ́ gbé wọn, àwọn ọmọ Ísírẹ́lì. Bàbá ṣì ń jẹ fánà lágìjù. Màmá òmìnira. Bàbá ti dá wọn lọ́lá, láàrin lọ́lá Jésù, láàrin agíjù ayé, yes. From bẹ́ṣin sọ̀rọ̀, I can tell pé theologian nìyí. Bẹ́ṣin sọ̀rọ̀, I can tell. Bẹ́ṣin sọ̀rọ̀, I can also tell, I can deduce wípé most of àwọn nǹkan tí mo fẹ́ sọ ń bí lẹ́nìí ẹ máa mọ̀, inú mi dẹ̀ dùn tẹ́ wà ń bí. Mo ti kọ́ pẹ́lẹ̀ tó yẹ pé ibi tí mo wà báyìí tí bá wà ní store báyìí ariwo mo láti dúró síbì kan ni. Tí wọ́n ti lè fẹ́ síbẹ̀ èmi nílé sọ̀rọ̀. Nǹkan tó máa ṣe ni pé next time tí máa tún fẹ́ ṣe live stream máa make sure pé mo invite yín because ọdún máa sọ díẹ̀ nínú àwọn nǹkan tí mo fẹ́ sọ náà lé nìna a máa continue láti máa sọ lọ náà ni. Tó ti bá ń gbọ́ tó bá jẹ́ nǹkan tí mo lè dá sí màá máa dá sí. Ok ma ṣe mo pé àwọn gospel tó bá jẹ́ nǹkan tí mo lè dá sí màá máa dá sí. Ok ma àwọn gospels kọ̀ọ̀kan wà tó ń pè ní infancy gospel tó kọ around tó discover around like between 70 to 120 125 AD. Initially ó wà lára compilation tó ń pè Bible tẹ́lẹ̀ o. For example àwọn gospel wọ́n yọ wọ́n kúrò Proto-Evangelium of James, the Gospel of Philip, Gospel of Thomas, bẹ́ẹ̀ lọ. Wọ́n wá pè ní Apocrypha. Now ìgbà tẹ́mi náà bẹ̀rẹ̀ theology mi lójú oṣù mẹ́fà ń bẹ̀ ọ́ ládùúgbò mi bíbá there's one big theological institution níbi tí mo ń gbé ń bì ó tóbi gan. Wọ́n wá béèrè àwọn questions kankan. Wọ́n máa sọ pé wọ́n canonize àwọn kan wọ́n canonize àwọn kan. Èmi máa ń béèrè pé ta ló fún àwọn kan àwọn tó canonize yẹn ta ló fún ní authority láti canonize. Because these are some of the questions to your Kama Bidi. People who claim to have PhD in theology. Last time mo ṣe live ṣe mo ṣe rubbish doctor kan bí tó wá sọ̀sọ̀ kú sọ bí. Gbogbo chat èmi àti at the end of the day ó bẹ̀bẹ̀ kúrò bí nìkan sáwọn èèyàn dẹnu bò. Wọ́n mọ̀ nǹkan tó ń sọ. You claim to be a PhD holder in theology. Ẹ dẹ̀ wá ẹ sọ pé gbogbo Genesis from chapter 1 to 11 pé fiction ni. That is it. Tó bá sọ pé foundation lé pé fiction ni gbogbo léyìn náà irọ́ náà ni now. But one very detailed questions. Okay, story Noah ńkọ́ Ọlọ́run fún mi páyé rẹ̀ in Genesis chapter 9 ló wà o. Ẹ̀yin ò ṣe fiction. Ẹ̀yin lẹ sọ pé 1 to 11 pé fiction ni. Okay, course Genesis chapter 3 from verse 14 to 17. Yahweh on Adam and Eve àti serpent àti ilẹ̀. Àṣìtún experience lẹ́nu obìnrin ṣì ń rú wọ́n sì ń jẹ́ ìrora kan tó bímọ títí di èní láti gbà yẹn o. Ṣé fiction náà ni? Ó ní ìyẹn ṣe fiction bó ṣe dẹnu bó báyìí nìyẹn pé ó dà pé orí yóò pè. Kò mọ tó ń sọ. In fact mo ṣe fídíò fún máa yẹn àwọn student máa nìyẹn gangan ló wá sọ
torí ó wá bẹ̀ mí pé kí n jọ kí n take it down pé ó ti cause a lot of trouble fóun. Because you have a PhD does not mean you have sense. This is kini gan o dovetails sínú nǹkan tí Bishop, let me help you. Yes, tó bá lè gbogbo àwọn church ẹ̀ pátá àwọn ní PhD gan ọ̀nà jókòó síwájú pull him down. If somebody PhD ní jókòó wájú Adébóyè kó dẹ̀ máa gbọ́rọ̀ ẹ̀ rí pé kò ní brain mọ́. Yes. ẹni tó ní PhD kó ló máa gbọ́rọ̀ lọ́dọ̀ bàbá Ọ̀ṣunṣẹ́ngẹ̀ṣẹ́ ní Ṣàngó kéèyàn máa kó nǹkó yìí kó ló fi lọ gbọ́ Bible ní Ṣàngó. Isn't that stupidity of the eyes of God? àbí olúwalọ́ tí ò lè kọ̀wé tí ò lè kà kò ní kà. olúwalọ́ àtòjú wọn máa kúnlẹ̀ máa tẹ̀lé gbogbo wọn. These people are just dead brain wọn ti kú pátá. Brain dead ló pè brain dead gbogbo wọn PhD student. Ṣé ẹ̀dùn lọ ṣe PhD ẹ̀yin tẹ̀ ṣe master ṣé wọ́n kọ́ ilé ọpọlọ bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ sẹ́ǹsì mọ́ ni. Bàbá mi ó yà mí lẹ́nu o ṣe ní. I can't imagine pé tí ògbọ́n tó mi I say it I'm gonna say it again ẹni tó rí òpè tó tó mi you cannot sit down and just talk to me nígbà tí máa sọ research mi I'll get to know pé ẹni tó lọ́pọlọ tó mi kí ló fẹ́ sọ jáde lẹ́nu búrẹ́ ìwọ ló fẹ́ ìwọ tó jókòó tó ṣe school start ó fẹ́ advice mi sórí ẹ yìí ni Ọlọ́run ló fẹ́ sọ tí ó lè bẹ́ mi sọ̀rọ̀ Holy Spirit pé ìkòkò àwọn tí lọ́nà kòkòtà Amẹ́ríkà yìí ló máa wá pè ìwọ tó wà nínú igbó lágìjù there's something wrong with us man there's something. And they are so Lágìjù ní bàbá tí gbọ́gbé wá o. correct them. Lágìjù ní bàbá tí àwọn ọmọ Jáfídì gbé lágìjù. Bàbá wọ́n fi àkàtúntì míì hù jáde. ṣẹ́rí King James tó kọ Bible tí ó popular. ó bá yẹ ẹ̀sùn náà. Apart from yẹn ìpínlẹ̀ ṣe bí tí mo ti ń lọ nìyẹn àmọ́ kó bá yẹ ẹ̀sùn Adódì ní Lord Buckingham orúkọ tó fi ní Buckingham Palace. orúkọ boyfriend ló fi sọ bẹ́ẹ̀ mọ́ boyfriend ẹ̀ ní Lord Buckingham yes torí mo ti wá síbẹ̀ náà rí ní tí mo wọ N24 láti Victoria lọ sí North mo lọ sí Buckingham Palace ibi tí mo ti gbọ́ gbọ́n kí níwọ̀n yẹn nìyẹn. Now ibi tí mo ti ń lọ gangan lélẹ̀ àwọn ìwé tó pè ní apocrypha criteria tí wọ́n fi pè àwọn ìwé yẹn ní apocrypha àgàbàgebè ni torí wọ́n ní àwọn ìwé kan apocrypha ni wọ́n ní because of their docetic elements because wọ́n deny pé Jesus was fully human and fully God wọ́n yọ kúrò wọ́n nítorí pé wọ́n lè sọ pé òkè lóòótọ́ ẹni báyìí ló kọ ìwé báyìí wọ́n ṣe pè ní apocrypha torí pé wọ́n tún kọ àwọn nǹkan kan tó tún tako other writers wọ́n ṣe pè àwọn ìwé yẹn ní apocrypha so àwọn Protestant Christians àwọn náà wá yọ ìwé yẹn kúrò wọ́n wá pè ní apocrypha. Now going back to those books irọ́ ni wọ́n pa fún wa even this current King James Bible tó mo béèrè lọ ọjọ́ tí mo jókòó pẹ̀lú àwọn professors of theology ti níbí báyìí mi ò béèrè I think about 8 or 9 questions ni mo béèrè tí wọ́n rí kankan dáhùn mo ní you call these books apocrypha and you agree wọ́n ní yes okay now tell me who wrote the book of Job who wrote the book of Hebrew bẹ́ẹ̀ lọ mo béèrè lọ́wọ́ wọn mọ̀ even if you type it on Google anywhere nobody knows who wrote the book of Job. Why is it not an apocrypha? Nobody knows who wrote the book of Hebrew. Why is that not an apocrypha? Why is it still here in the Bible? One lay sorrow, one lay down. And these are people that want to lecture as far back as 20-25 years. Want to lecture. Tell me who wrote the book of Hebrew. One more. One will be by me. Only live streaming no ni mo ti jókòó pẹ̀lú one Methodist church pastor. Ó ti di DJ báyìí. Of Ghanaian origin. Both of his parents were Ghanaians, but by American or BC. He was a Methodist church pastor. Oda no me parish to him pastor for about 8 years. This guy was a seminarian, a theologian. Live stream by multi joko pẹ̀lú ẹ̀. Èyàn kan wà tí mo ṣe rántí Demao, ó wà pẹ̀lú wa. Lọ́jọ́ yẹn, wọ́n fi mi àti ẹlẹ́ for 6 hours. Ọjọ́ yẹn bọ̀bọ́ yẹn. Nǹkan tí mo sọ ó ní statement kan ó níbi kan tí mo ní kó kà tó yà lẹ́nu 2 Corinthians chapter 11 verse 8 torí kò níṣẹ́ mo ní you claim to be working for God mo ní working for God is a scam mo ní you are a thief according to the Bible ó ní kí ni mo mean a theologian ó ka in the full glare of the public by ó ka 2 Corinthians chapter 11 verse 8 Paul go fún rẹ̀ ó pe ara rẹ̀ lólè ó ní I robbed the churches
by taking wages from them. Money, what do you take from the church? Wait, God, yes. And here is Paul calling himself a robber, a thief. Money, so what are you? Who are you? Only sorrow. Only, but when they were sincere, only I have never seen this place in the Bible. Money, and you went and you are a theologian, you have a degree in theology and a master's degree in theology. You are a Methodist church pastor, and you have never seen this place in the Bible. Teba notice, Teba Law Theological School. What writings a lot of scholars, you read less of the Bible and you read more of the scholars. Indoctrination here. You read more of books written by scholars than Big and Bible. But what did DJ Koshe Pastor Mo? Only would like to you want to advise everybody go lower Koshi. Okay, share let me do it. Tell you about parents. You got to be kini change here patapata. I remember the story. Mindset. O change orientation, o change nǹkan tó rí. Only what? I remember the story. Yes. I should go about me for buttressing my point. Story mo ma la big bate pé yon parọ́. 6 hours mo fi No. DJ ló ń ṣe báyìí DJ. Ó dẹ̀ ti delete TikTok page ẹ̀ kò sí lórí TikTok mọ́. DJ ló ń ṣe é sìn ọmọ ọlọ́mọ ó ti bọ́ sí gbòòrò ti ń jayé ẹ̀. Ó ti já rẹ̀ sí gbòòrò. Ó ti já. Okay. One thing about it, Nigbe, all this thing we all of us are doing here, I'm on touch life in you. At least, don't have me enjoy to pay. Okay, you can change your joke. I don't want more than one person. I know you're doing more, but it's the joy because want to pay more for life in the joke they change. It's a joy. I'm having a peace of mind. But yes, we should confess in joke. Take it, joy. I'm not saying 2 million people. No. Rome wasn't built in a day. What you told me? In fact, lágbára sa. So bí tí mo mọ̀ lọ ìyá òmìnira because ní láti sọ̀rọ̀ jù kí tó mọ orúyàn tẹ́ jẹ́. Mi ò rí, to be honest, mi ò really mọ̀ yín tẹ́lẹ̀. But mo máa ń rí àwọn post ilé kọ̀ọ̀kan, but I can tell you are theologian. But mo kẹ́ máa ti rí the proto-evangelium of James. Ibẹ̀ ni mo ti kà torí ìgbà kan ayé ìgbà tí mo máa ń preach mo máa ń wò pé okay ní Luke chapter 2 verse 36 kí ni reason tí Mary ṣe máa bímọ tó máa lọ fi ọmọ ẹ̀ hàn Anna, prophetess Anna, wọ́n dẹ̀ ló bless ẹ̀, and that was the end about Anna. Àwọn pípẹ́ kan yìí àpẹ́ wọ́n dẹ̀ lọ kí ni reason lọ́tọ̀ ti ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní ka àwọn apocrypha wọ̀nyí ẹ lè believe pé prophetess Anna gbogbo ni mama Mary kò sí nínú Bible òun ló bí Mary. So Mary wo Mary tí Joseph fẹ́ at the age of 12 torí 12 years old ni Mary nígbà tí Joseph fẹ́ ó dẹ̀ dẹ̀pọ̀ bọ́ at the age of 16 ló bí Jésù. Mary ìyá Jésù, Joachim àti Anna the prophetess ni bàbá àti ìyá ẹ̀, and they were from the tribe of Asher according to that book. Tribe of Asher ni wọ́n. Now 12 years old ni Mary wà tẹ́ bá wo proto-evangelium of James tẹ́ bá wo chapter 8 Mary was 12 years old nígbà tí holy ẹ̀mí mímọ́ wọ́n ní kan bestow ẹ̀ fún Joseph, and Joseph was a widower. Ó ti bí géńdé ọmọ mẹ́rin tó ti of marriageable age. Bàbá àgbàlagbà ni Joseph torí Joseph ìfàkúmọ́ra bí nígbà tó pé mo kàn sọ̀rọ̀ off hand ẹ̀yẹ nǹkan síta jẹ gbọ́ torí wàtá ní kí Joseph fẹ́ Joseph ọkọ̀ yarí ìgbà náà. Báwo kan ṣe yẹ kí n máa gbé wá àbí ṣé ìwé ilẹ̀ fẹ́ kò ṣe Bible ló wà ní ìmọ̀ bí ọgbọ́n mi ti lè send ẹ̀ sí proto-evangelium of ẹ̀sìn mi Telegram. Mi ní Telegram kí ni yìí o. Ṣé Big Joe náà lórúkọ yín ní Telegram? Bẹ́ẹ̀. But sí same phone náà ni mò ń lò yìí. Next time ẹ lè kà bí next time. Okay, next time màá send màá wá Telegram channel yìí màá send ẹ̀ sí ẹ yẹ kí n kà síta kẹ́ gbọ́ o. I'm reading from the Proto-Evangelium of St. James. This is an infancy gospel discovered in 125 AD. Only
Now, Joseph to refuse, chapter 9, verse 2. Only, and Joseph refused, saying, I have sons, I am an old man, but she is a girl. Lest I became a laughing stock to the children of Israel. Mary was 12 years old. Only, and that's chapter 8, verse 2. Only, and when she was 12 years old, that was Mary. Tabalo Kalati, previous chapters, but because of time, I come and jump. And when she was 12 years old, there was a council of the priests, saying, Behold, Mary is become 12 years old in the temple of the Lord, battery menstruation. What then shall we do, so that she won't pollute the sanctuary of the Lord? And they said unto the high priest, Thou standest over the altar of the Lord. Enter in and pray concerning her, and whatsoever the Lord tells you, that shall we do. And the high priest, Zachariah, and the high priest took the vestment with 12 bells and went into the Holy of Holies, and he prayed concerning Mary. And lo, an angel of the Lord appeared, saying unto Zacharias, Go forth and assemble them that are widowers. Only go forth and assemble them that are widowers, and let them bring every man a rod. If I invent to tell Joseph Luma family, only Monkai, and let them bring every man a rod. To whomever the Lord shall show a sign, his wife shall she be, which is Mary. And the heralds went forth over all the country round about Judea, and the trumpet of the Lord sounded, and all men ran thereto. And Joseph cast down his axe and ran to meet them. Carpenter and Joseph. And when they were gathered together, they went to the high priest and took their rods with them. And he took the rods of them all and went into the temple and prayed. He took the rods of them all and went to the temple and prayed. And when they had finished the prayer, he took the rods and went forth and gave them back to them. And there was no sign upon them. But Joseph received the last rod, and lo, a dove came forth on the rod and flew upon the bead of Joseph. And the priest said unto Joseph, Unto thee hath it fallen to take the virgin of the Lord and keep for thyself. And I will return your own Bible. Joseph will refuse, and Joseph refused. Chapter 9, verse 2. And Joseph refused, saying, I have sons, I am an old man. Chetiri Agbalagba. Oni wọ́n gbé Joseph Mary fún ní ọmọ ọdún méjìlá. I'm telling you. 92 ni Joseph àbí ọ̀rẹ́ wọn ní 82 ni Joseph. Oyún disgrace tó ní ẹni, oyún disgrace tó ní ẹni. Oyún disgrace. No, at the age of 12 ni God rape well now. Tell your back a Greek, God do shame. Ọ̀nà ni mò ń sọ ọmọ, ọ̀nà ni mò ń sọ ààrẹ tó rape. At the age of 12. Now, ẹ tún wá wò mo tún wá fẹ́ bọ́ sí Gospel of Philip. Mo fẹ́ lọ sí verse 91 because chapter kan ni. Mo fẹ́ lọ sí verse 91. Philip yẹn Ethiopia ni. Bishop Andrew ṣebí Holy Ghost náà ló tún wá padà fún Mary náà lóyún. Irọ́ ni. Ṣẹ́ni nínú Bible gan sọ fún wa gan pé wípé Holy Spirit kankan kọ́ ló fún Jésù kọ́ ló fún Mary lóyún. Tẹ́ bá lọ wo statement kan tán ní Jésù make ní Revelation 22:16 mo máa kà fún yín. In fact kí n tẹ̀ tó lọ sí Gospel of Philip ẹ jẹ́ ká kà Revelation kòkò tí ẹ ní kí n waste time mo mọ̀ Revelation 22 verse 16. Revelation 22:16 ibi tí Jésù ti sọ pé I am the offspring, a direct descendant of David. Now, gbogbo alamọ ibi pé Joseph tó fẹ́ Mary, tẹ́ bá lọ wo genealogy tó wà ní Matthew chapter 1 from verse 2 to 16. Ẹ máa rí pé Joseph gan fúnra rẹ̀ gangan ní direct descendant David o. David was from the tribe of Judah. Joseph was also a direct descendant. Joseph was the 41st generation from Abraham. But David, tribe of Jesse, tribe of Judah. Joseph to Mary. Mary was not from the tribe of Judah. Mary was from the tribe of Asher, as contained in this proto-evangelium of James. Mary was from the tribe of Asher. Mary, her father, Joachim, her mother, Anna the prophetess, were from the tribe of Asher.
So tí Mary tó bí Jésù bá wá láti tribe of Asher, Jésù wá sọ pé direct descendant David lòun. Ṣé rí pé làkúnà ti wà bẹ́ẹ̀, irú kan ti wà láàrin yẹn. Àfi tó bá sọ fún wa pé Holy Spirit ní tribe of Judah ní máa gbà. And lè sọ pé Holy Spirit ló wá láti tribe of Judah. Àbí ṣèbọn lọ́nà náà ní Holy Spirit ṣé ó tún ní tribe ní. Ẹ̀dẹ̀ sọ pé Joseph kan ló fún lóyún. Ẹni pé ẹ̀mí mímọ́ ló fún lóyún. But ìyá tó bí kò wá láti generation David, tribe of Asher, ó yàtọ̀ sí tribe of Judah. Now ẹ wá wo nǹkan tí Philip sọ, ara nǹkan tó fi yọ àwọn òwe ìkúrò Gospel of Philip. Ẹ tó bá ní Gospel of Philip lọ́wọ́ kó lọ sí verse 91. Ó ní it is I, Apostle Philip, saying, ẹ jẹ́ n lo glasses mi. Ó ní it is I, Apostle Philip. Ẹ wò mo fi comment brace sí kẹ́lẹ̀ mo ń pé mo mọ nǹkan tí mo ń kà. Ó ní it is I, Apostle Philip, saying, Joseph the carpenter planted a garden because he needed wood for his handcraft. It was he who made a cross from the trees which he himself planted, and the child of his semen was hung on that which he had planted, the tree. The child of his semen was underlining. Teba le ri dada. Sherry, the child of his semen was the child of his semen was Jesus. Joseph, even from their book, wọ́n pa irọ́, Jésù gbọ́ kò ṣe ọmọ Ọlọ́run, Holy Spirit kan ló fún Mary lóyún, Joseph ló dó lóyún. Ó dẹ̀ bí Jésù at the age of 16 as contained in the Proto-Evangelium of James. Ó wà nínú ìwé yìí, wọ́n yọ kúrò ní. Torí wọ́n mọ̀ pé tó bá gbé kíni wá bá wa nílẹ̀ wa, for example, pé báwo ọmọ 12 ṣe máa lóyún, wọ́n ṣe máa fún ọmọ 12 lọ lé ọkọ, ó takò làákàyè náà. Báwo ọmọ 16 ṣe máa bímọ? Abomination nílẹ̀ wa náà. Wọ́n á mú kíni wọ́n wá yọ kúrò, wọ́n á pa irọ́. Even from that King James, Abanikate synchronize àwọn ideas wọ̀nyẹn, ẹ máa rí pé a lè marry it together, because you cannot even deduce the tribe of Mary even from this King James Bible. Kò sí. And these are some of the questions tí mo béèrè nígbà tí mo kúrò ní School of Theology yẹn, tí mo ní mi ò ṣe mọ́. Mo ní pé okay o, ẹ̀ ń sọ fún mi pé Jésù pé tribe of Judah lòun ti wá, descendant of David lòun ti wá. Ṣé Mary náà, ṣé descendant of David náà ni Mary náà ni? Wọ́n lè dá mi lóhùn. Wọ́n ní àwọn scholars sọ pé according to the genealogy tó wà ní Luke chapter 3, tẹ́ bá lọ wò from verse 20 títí dé bí 30 something àbí 41 kan tiẹ̀ ni. Wọ́n ti ẹ̀ dárúkọ obìnrin kankan. The son of this who begat this, the son of this who begat that. Mo ní bo ni Mary wà níbí. Professor of theology. Yẹ́n rí pé professor of nonsense ni wọ́n. That's why I don't have any iota of respect for people. Well, if not for some people, tí mo ní personal encounter pẹ̀lú. Tí máa ti rí yàn kan tó wá ti pé doctor síwájú orúkọ ẹ̀, àbó lóun PhD holder, ìdìrín ni wọ́n, to be honest. I have a cousin tó ṣe parí ní University of Port Harcourt. Convocation ẹ̀ tó lọ, ó lóun bínú kúrò bẹ́ẹ̀ ni pé òun rí àwọn tí wọ́n award ní PhD certificate tí ò lè sọ òyìnbó. Ní Nàìjíríà, ẹni tí mo sọ yìí ó wà ní comment section, mo ti rí láàárọ̀ yìí. Ó ṣe parí PhD ẹ̀ ní kò tí ju 3 months ago ní University of Port Harcourt. Ẹ pé mo dárúkọ nsìn, wọ́n ṣe convocation ní recently. Ó ní òun rí àwọn PhD holder ẹgbẹ́ òun tí wọ́n award ní certificate tí ò lè sọ English. Imagine. Kò ṣe kí bá mo fi condemn anything o. Mo láwọn lecturers kan tó kọ́ mi nígbà tá a wà l'Ogun State University. Tó yẹ pé òyìnbó ẹnu wọn ó terrible. Ó terrible. Òyìnbó ẹnu wọn terrible, and these are doctors. Àwọn kan náà máa wá láti UI nígbà yẹn, visiting lecturers from UI, from University of Ilorin, tó máa òyìnbó ẹnu wọn ó terrible. So kí ni meaning PhD? Ṣebí doctor kan ló wá sí bí light up one comment section, she can bear me witness. A tẹ̀sí lójú. He can't even think bí ẹni ọpọlọ ẹ ó ti gbẹ. These people can only read, but they cannot reason. According to the letter of King Leopold, only kan kọ́ wa bá ṣe máa kà, but not to reason. They can't reason. You have to be a goat like me
for you to be able to use your brain. But tẹ́ bá di sheep, tẹ́ bá jẹ́ jókòó pẹ̀lú ayé lágùntàn, àwọn àgùntàn ló gọ̀ jù ní gbogbo ẹranko. Àgùntàn ló gọ̀ jù nínú ẹranko, but Jésù wá fi ara ẹ̀ wé Lion of Judah. Ẹ jọ, relationship wo ló wà láàrin lion àti àgùntàn? Relationship wo ló wà láàrin lion àti àgùntàn? Kọ́kọ́ máa pa wá jẹ bó bá ṣe wù wọ́n. Relationship wo ló wà láàrin lion àti àgùntàn? Ìwọ Lion of Judah wá pè mí ní àgùntàn. O fẹ́ pa mí jẹ nìyẹn náà. Exactly. Ó wá láti wá báyé mi jẹ́ nìyẹn náà. Lion àtàgùntàn wọn lè jọ gbénú ọgbà kan náà. Ẹ tiẹ̀ wo story. Kí ni ó máa ń ka ìgbà míì máa wò pé ọpọlọ olúwẹ̀ ni kò ní blow báyìí. Ṣé rí story Noah yẹn? Ṣé ráwọn tó kọ kíní yẹn? Mo lórúkọ wọn bí o. Ibi tí mo ṣe research gbogbo àwọn tó bá King James tó ń bá ṣiṣẹ́. Gbogbo àwọn tó bá King James tó ń bá ṣiṣẹ́. Mo lórúkọ gbogbo wọn bí báyìí. Gbogbo àwọn tó bá kí àwọn tó interpret. Ó kó gbogbo àwọn ẹranko ní piers. Ṣẹ́rí tó wà lọ́wọ́ mi. Orúkọ gbogbo àwọn tó bá King James tó bá interpret Bible, supervised by the Archbishop of the Church of England at that time. Orúkọ gbogbo wọn àwọn tó interpret First Westminster Company, kò ṣe company business o, as a company of people. Wọ́n translate Bible from Genesis to 2 Kings. Àwọn kan tó gbé láti bẹ̀rẹ̀ lọ, wọ́n gbé dé Songs of Solomon. Àwọn kan tó gbé láti Isaiah de Malachi. Àwọn kan gbé gbogbo Gospels, Acts àti Revelation. Àwọn kan tó translate gbogbo epistles, gbogbo ẹ̀ ló wà níbí. Mo lórúkọ gbogbo wọn wà níbí báyìí. Research náà la ṣe débẹ̀. Library kan tí mo ti lọ kà tí mo ti snap gbogbo ẹ̀. Orúkọ gbogbo wọn. And all these people were not believers. Those that interpreted this ìwé burúkú tá n káàkiri tá n pè ní ìwé Ọlọ́run yìí, they were not, wọn ṣe nígbàgbọ́. Mo ní orúkọ gbogbo wọn pátápátá 47 ní gbogbo wọn. Wọn ṣe nígbàgbọ́. So wọ́n ní àwọn Adébóyè, àwọn Oyèdépò, Kúmúyì, Abíára, rádaràdá tó ń ṣe káàkiri tó ń láwọn ń wàásù wọn náà. In fact, ṣèèṣì náà bí mi ṣe mọ ṣèèṣì ní gbogbo mírẹ́kù tó ń sọ ń pa Babalọ́lá yẹn irọ́ burúkú ni. Tó bá gbé Bible ní Babalọ́lá kà tó fi ṣiṣẹ́ àrà àti iṣẹ́ ìyanu yẹn irọ́ ni. Nǹkan mélòó ń lò? Mo tún sọ publicly irọ́ ni Babalọ́lá pa, irọ́ ni. Ẹni tó lọ ní ogbó tí àǹjọ̀nú wọnú ara ẹ̀ táǹjọ̀nú sọ̀rọ̀ tó ń tẹ̀lé. Ìgbà ni Babalọ́lá náà ṣe bàbá ẹ̀ ò kì í ṣe bọ́nẹ̀kì ẹni tó tẹ fáfún tó ṣòro bá fún kékeré nìyà. Pé ó ṣe báìbù kankan. Ṣé báwọn sí èsì máa ń pògèdè ńgbà tá a kéré? Tẹ̀bí ṣọ́ọ̀ṣì láti kọ́ bọ́ ṣe ń pògèdè. Èèyàn kan ní Babs àwọn bàbá wo ní ìwà ńgbà tá a ṣì kéré báyìí. Send a request and come and tell me the truth. The ranting, and I told him to come upstairs. Come and say your own. Ìgbà tí ẹ mọ̀ pé Jésù yẹn lágbára òyìnbó rí ẹ kọ́kọ́ patronize agbára yẹn. Babalọ́lá use a native power. Àwọn CAC ni wọ́n change nǹkan tí Babalọ́lá ṣe because àwọn history tá a gbọ́ náà ni pé wọ́n ní kí Babalọ́lá tó lọ àwọn CAC gan ti ń bàjà pé wọ́n ti ń consider as an apostate person. Ẹ wọ̀ pé CAC ti bílẹ̀ ni. Before he dismiss, they have been condemning him. Ìyá mi ló mọ kẹ́ máa gbọ́ papa Elton. Ẹ̀gbọ́n mọ̀ nípa Elton sọ pa Babalọ́lá. Bẹ́ẹ̀ni. Irọ́ náà wípé yẹn kàn pa fún wa, irọ́ náà pa fún wa. Ancestor Ebola meet. Ó dà pé wọ́n ti rẹ̀ di bóyá kí wọ́n lè send the request. Babalọ́lá was Ẹbọra ni Babalọ́lá náà ẹni tó máa dáwọ́ nugbó tó máa dáwà nugbó fọ́jọ́ méje tó máa sọ pé òun fẹ́ lọ wà kí ló lọ ń ṣe nugbó náà. Ẹnìkan nìyẹn. Ìyàwó nǹkan tí àwọn CAC ṣe pé ní àtọ́yẹ pé ìyàwó ẹ̀ lájẹ́ nìyẹn ṣe wọ́n pé ìyàwó ẹ̀ máa expose ẹ̀. Wọ́n ní ọjọ́ kan wà wọ́n ní ìyàwó ẹ̀ lọ gbé kinní kan wá pé ọkọ òun ó máa ń lo dúdú kankan báyìí wọ́n wá sọ pé àjẹ́ ni wọ́n wá ní ó fẹ́ bà ministry ẹ̀ jẹ́ torí pé woman yẹn máa expose bàbá ni. Ṣèbí nǹkan tí Babalọ́lá yìí rí Babalọ́lá ní aṣọ kan pé èjì ogbè ni wọ́n yà sáṣọ yẹn ẹ wọ̀ pé aṣọ Babalọ́lá kan wà tó pé èjì ogbè ló wà lára ẹ̀ ó wà ní píṣọ̀ táwọn CAC máa ń display dọ́là èjì ogbè ni wọ́n fi ṣọ́rọ́ tẹ̀ sára aṣọ yẹn náà. So ibẹ̀ lẹ́ máa fi mọ̀ káwọn Babalọ́lá fúnra wọn ìbílẹ̀ ni wọ́n àwọn CAC ló wá ń change ẹ̀. Sorry, wọ́n ní kò gbé òun sókè o. Awakening kò gbé òun sókè, awakening. Mo lè wá fún ìpàdé fún
No, àyè wà bẹ́ẹ̀ mà. Ebi Sam Ojo ń pògèdè lórí hypocrite lórí fídíò tàbí ebi Sam Ojo ń pògèdè ń bẹ̀ àbí kò pògèdè ń Ibi bẹ̀. Ṣadé CAC tẹ living room bàbá mi náà ti bẹ̀rẹ̀ ẹ̀ lọ́dọ̀ wa nílùú wa living room bàbá mi yà wá bí wà lára àwọn first CAC so ẹ̀yàn kan lè pàtó CAC fẹ́mi CAC mo dàgbà sí. èèyàn kọ́ ló. Ẹ má dá èṣù bí ilẹ̀ lórí ìdè ranting and I told him several times to send his request. Ṣé kò ṣe ṣubú yìí wá kọ́ lélẹ́yìí ni? No, kì í ṣe ṣubú yìí wá o, bàbá ẹ̀ mọ̀ ṣubú yìí ni. Olùfẹ́ engage mi kó send request now. He's been saying someone is telling lies. Come and say your truth, please. If you have a contract, you come and say. Baba Crown mo kì í sá o. Baba Crown ẹ kàn sọ. Ṣé báwọn oníṣẹ̀ṣe ló kóra wọn jọ àwọn lẹ́lẹ̀ máa sọ fún parọ́ àwọn atẹ́ ń bá sọ̀rọ̀ yìí Christian ládàgbà sí. Jẹ́ bọ́lẹ̀ fún Baba Crown. Jẹ́ bọ́lẹ̀ fún Baba Crown. Ẹ jẹ́ kí n bọ́lẹ̀ bàbá ẹjọ́ sókè. Ẹ jẹ́ kí n bọ́lẹ̀ ẹjọ́. Bishop tẹ bá ti ráì mo ní topic kan tí mo kàn ṣe little work lé lórí bóyá tó bá lè fún mi láti but mi ti screenshot ẹ o like. Ẹyin lè gbé wọn wọlé o. Ẹgbẹ́ ìṣubí yìí sókè. Mo ti send request Baba Crown. They should be send request. Mi ò rí request ẹ̀ fún comment section ni. Ṣé change orúkọ yẹn sí Jésù bí yìí? Kí ló ń Jésù bí yìí fún? Change orúkọ yẹn sí Jésù bí yìí. Ó fẹ́ fi wájà ní jàre. Àjẹ́ máa tẹ́ sí lójú ni. Èmi ò mọ kankan nípa Báíbù yìí. Mo dúró síbẹ̀ láti tẹ̀ lójú ní má bọ̀ lókè. Wọ́n ti èékánná ti ṣẹ́ sínú ọpọlọ ẹ̀. Èékánná tó gùn ó ti ṣẹ́ sínú ọpọlọ ẹ̀. Baba Crown ẹ káàbọ̀ sá ẹ káàsùn sá mo kì í sá. Ẹ káàsán Bishop Andrew. Yes sir bàbá mi. Mo gbádùn yín seriously. Mo kì í sá o. Mo kì í dàrí ẹsẹ̀ wo dúpẹ́. Bàbá mi Baba Crown. Ẹ káàsán sá o bàbá mi ṣe wà ó kẹ kújọ́ mẹ́ta. Ẹ wọ ọjọ́ kan pẹ̀lú. Máa wà láìfù yìí nìkan wọlé ni o. Èmi kan máa wà láìfù yìí nìkan gbẹ̀mí mi. Ẹnìkan tí bẹ́ẹ̀ náà rí pé níbo ni mo ti lọ kó àwọn kan tí mo kó jáde. Ẹ sà ṣe mọ̀ pé tó bá yẹ pé bí Baba Crown ṣe wà àwọn bó ṣe máa ń wàásù bó ṣe máa ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ wọn in fact tó bá ní pé kí wá di mùsùlùmí pẹ̀lú bó ṣe ń ṣe yẹn mi nírò lẹ́ẹ̀mejì. Bẹ́ẹ̀ni. In fact kò sígbà tí mo rí live stream wọn tí máa wà bí iṣẹ́ ń gbà mí mo kàn máa ṣáà máa make sure tó ń fẹ́ gbọ̀ngàn tó ń sọ. Èmi náà máa ń gbọ́ mi ò kàn wọlé ni màmá gbọ́. Àwọn afáàyàn òde láì kì í sá o. Àwọn ètò ìlàjẹ àwọn ètò yìí bàbá a máa ń fẹ́ ṣẹ̀bọ̀ kéèyàn wà ní comment section yẹn ká máa gbọ́ àwọn ìjìnlẹ̀ yẹn mi mọ àfiwé rẹ̀ mo ṣe máa tẹ́lá ti gbé mi fẹ́ gbá ìgbàkànjọ́gbẹ́ bàbá jẹ́ mọ́ gbádùn yín lọ. Tẹ́ bá mọ táwọn àbá ti fojú mi rí àwọn tó ní wọ́n ti gbálẹ̀ jọ ti ká. So ọmọ máa tó lẹ̀kùn mọ́ ẹ kàn sí ní sẹ́ni Ọlọ́run kò dó tiwa mo tún kíní kan dá wa lójú pé sẹ́rí ẹ̀sìn wọ́n kàn díẹ̀ ní Áfíríkà ṣùgbọ́n gbà tó lọ máa mú wọn ẹ̀bọ́n tó lọ fi mú wọn change of language ti dé kángbà táwọn fi máa dé èdè ti yí àwọn tí wọ́n gbọ́ èdè yẹn tí wọ́n gbé èdè yẹn kalẹ̀ ń gbà yẹn wọn tún gbọ́ yé dáadáa mọ́ so èyí táwọn he lọ́dọ̀ wa ni wọ́n fi lọ build ara wọn lọ́hùn wọ́n wá kọ́ kalẹ̀ fún wa tí wọ́n gbé padà wá fún wa ẹ̀yìn ok for instance kẹ́nìkan wọn sọ pé láì tẹ̀kọ́ sí Ọlọ́run dòrùn ayé wa ju ìgbó sófò ẹ̀ lọ́lọ́run sí àbàbà lórí omi. Wọ́n dà pé nìkan ń pariwo mẹ́rin. Ó dà pé mínísítà mi ẹ jẹ́ kí n mute wọn. No, ọ̀dọ́ bàbá àbáni. Ẹ jẹ́ kí n mute wọn. Ẹ continue sir. Kẹ́nìkan máa sọ yìí pé ẹ̀mí Ọlọ́run wá ń rá bàbà lórí omi. Kò dẹ̀ sí nǹkan tó fà á. Ẹ kí wọ́n ṣe fídíò kan mo ní nípa ọ̀rọ̀ tí bàbá wa kan sọ tí mo ní tí wọ́n bá sọ pé ọ̀yẹ̀là pé ìtí fámì ń bẹ̀ yẹn kọ́ nìyẹn o ṣe pé kí ìmọ̀lẹ̀ wá látọ̀run kọ́ ni fá ń sọ o
ìmọ́lẹ̀ ti wà nínú ayé, ẹ lọ tún wò, ẹ lọ tún gbé. Àwa náà dàgbà pẹ̀lú àwọn bàbá. So ẹ lọ tún gbé, ìmọ́lẹ̀ àtòkùnkùn ti wà nínú ayé, tí ìmọ́lẹ̀ àtòkùnkùn bá sí ewé kò ní grow. Wọn ní dàgbà. Àwa ń bọ̀ láti ibìkan ní ẹgbà tá wọnú ayé àríran. Ọ̀yẹ̀lá tójú ni wọ́n ń sọ, kì í sọ̀lẹ̀ lánú ayé, ìgbà tójú wà lálárí pé mọ́lẹ̀ ń bẹ́nu ayé. Let there be light and there was light. Wèrè ayé kan ni wọ́n. Original wèrè ni wọ́n parọ́ fún wa ní bóbò ni. Bẹ́ẹ̀ni sir. Ìmọ́lẹ̀ ti wà nínú ayé ṣáájú kẹ́nìbọ̀dì tó wà láyé. Ìyẹn Ọlọ́run dá ilé mẹ́fà ó sọ fọjọ́ méjèèjì sí mi. Ẹjọ́ ṣé Papua Guinea náà ọjọ́ mẹ́fà ló fi dá. Àwọn tó wà nínú òwe tí òdìjà kùkù fún òdìjọ something days. Sọ́dọ̀ ọjọ́ mẹ́fà náà fi dá yẹn náà. Ayé wa jẹ́ gẹ́gẹ́ Áfíríkà. Tẹ́ wọ́n ní kó fẹ́ ìbàtàn àfáà níṣòro. Wàlá nǹkan tó fọ́ ni jù ni pé Báíbù ló kọ́kọ́ dé. Mósè wá ń sọ pé òun lálàá, ó wá rí pa Ádámọ̀ lọ́lọ́run kọ́kọ́ dá. Ẹjọ́ tó lọ́run Bishop Andrew, how does it make sense? At all. So make sense ní kẹ́kẹ́ sọ pé òun lálàá, òun wá rí pa Ádámọ̀ lọ́lọ́run kọ́kọ́ dá. Àwa náà wá gba wáàyí. Àwa náà wá rí pa Ádámọ̀ lọ́lọ́run kọ́kọ́ dá nu wáàyí. Ẹja fẹ̀fẹ́ lẹ̀ tálẹ̀ mọ̀ wípé orúkọ tẹ̀ ń wò yìí, èdè tẹ̀ ń wò yìí, apilẹ̀ àwọn babaláwa ló pilẹ̀, bẹ́ẹ̀ ṣe pilẹ̀ èdè Yorùbá làwọn náà pilẹ̀ èdè tiwọn. Wọ́n ṣe pilẹ̀ lọ́dọ̀ wọn tí wọ́n fún gbogbo nǹkan lórúkọ nínú èdè wọn, làwa náà fún nǹkan lórúkọ nínú èdè wa. Ẹ̀rí kẹ́kẹ́ dé lójijì ó ní èyí tẹ́ fún lórúkọ yìí ò dá. Bishop wàláì mo fọlọ́run bá ṣe lẹ́yìn ta ló gọ̀jù nínú ayé àwọn Áfíríkà ni. Tọ́ba dé ewúrẹ́ ni wá, téèyàn bá kí n ṣe ewúrẹ́ pin àbí náà wà nù wọn. Báwo ni ẹnìkan láti fún àwọn bàbá wa gbàgbà tí wọn ò tí ì dàgbà, ìran tí wàá dàgbà lénìí ìlú wọn à ń rí nígbà kan náà, gbogbo tó ń ṣẹlẹ̀ nínú ayé lájọ́ ń rí, ó ṣe tó padà mọ́ sọ fún mi pé ìwé Ọlọ́run ìwé lè tọ́lọ́run ò sì fún kankan lórúkọ nínú ayé. Ẹnìkan ló ń fẹ́ wá sókè wá defend Christianity, olùwẹ́kẹ̀mí náà tiẹ̀ wá. Kò dẹ̀ send request, mo ti ní kó send request látẹ̀kọ̀ kó ó dàbò ti sá lọ gan. Àtúwá mọ̀ mi kò ní wọlé. Kò send request ní orí. Àní tó bá mọ̀ mi kò ní wọlé. Torí ó máa gbé ẹ kúrò nínú ìwé yẹn, wàá bọ́ta wàá ṣàlàyé fún mi. Odi Jẹ́ríkò dàmbò náà mọ́ sí. Àwọn ìjọ wo nìjọ Yájújù àti Májújù ń bo ló wà nínú ayé. Gbogbo tó wà nínú ìwé yẹn wàláhì kò sí evidence. Kò sí o. Kò sí evidence kankan nínú ayé fún un. Kẹ́nìkan lálàá kó máa sọ pé Abrahamu ó ṣe báyìí lójú oorun. Ànábì náà wá gba wáyìí, ó wá níbẹ̀ ó wá lóun náà lálàá pé Ànábì Ibrahim ó tọrọ ọmọ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run wá rán màláíkà sí. Who is màláíkà? Àwọn gan ni màláíkà. Sábà mọ tí jẹ́ bẹ́ẹ̀ ni. Àwọn kan pe màláíkà ní angel lọ́dọ̀ wọn. Ẹ̀yin wá dọ̀dọ̀ wọlé dé tí. Baba Crown àtẹ̀mí àtẹ̀yìn àtàwọn tó àròyìn tájọ́ ṣe kí ni àwa ni màláíkà, kò sí ẹni tó jù wá lọ. Exactly. Àwa ni màláíkà kò sí nǹkan, àwa nìkan ni màláíkà wa. Ó sì kẹ́kẹ́ tó wà bẹ́ẹ̀. Tó bá máa gbé màláíkà wá sílẹ̀ wa ẹbọra láfitú. Tàbí ká sọ ká pé àti ẹ̀ lè pé lóòṣà. Torí àwọn oríṣàdá ti wá ṣe nǹkan. Tàbá pèèyàn ní òòṣà pé ẹni oríṣàdá, ká tó pè lẹ́ni oríṣàdá, ó ní nǹkan tó ṣe. Ó ní nǹkan tó ṣe. Yes. ẹ kàn jẹ́ kí n bá yín dá sí area yẹn. Ṣe rí màláìkà àti angel ìkọ̀kan náà ni. Ṣe rí àwọn Jew wọ́n máa ń pè ní malak. Àwọn Greek ló pè ní angel. Ṣe wá rí kàtígórì mẹ́ta ni wọ́n wà. Àwọn kan wà tó yẹ pé èèyàn ni wọ́n. Ṣe rí angel báyìí messenger òjíṣẹ́.
ẹni tó bá ṣèyàn lóore ṣe rí irú àwọn tàn táwọn bàbá máa ń pa láyé àtijọ́ pé bóyá wọ́n èèyàn kan ṣẹ̀ wọ́n wá lè lọ sínú igbó tó wá ń dé yẹn ó wá pàdé iwin kan iwin yẹn wá ṣe lóore iwin yẹn wá sọ pé nǹkan báyìí ni kó máa fi san ẹ̀san fún òun padà ìdílé yẹn wọ́n gbọ́dọ̀ máa ṣe so àwọn yẹn ni àwọn òyìnbó ń pè ní God tó tún máa ń pè ní angel ẹ̀rí pé wọ́n refer Bible God as angel of the Lord nínú Genesis chapter 6 ṣé nínú Genesis 6 ni ṣé Mose bóyá fẹ́ Exodus wọ́n sọ pé and the angel of the Lord appeared to Moses wọ́n tún ní and God ṣe ti rí bẹ́ẹ̀ yẹn so òyìnbó máa ń pè wọ́n ní God wọ́n tún máa ń pè wọ́n ní àwọn mistake táwọn bàbá wa ṣe ni pé láti pe Ọlọ́run ní God Ọlọ́run ò ń ṣe God so àwọn ẹ̀dá ni òyìnbó ń pè ní God báwa ṣe ń sọ pé àwọn baba ńlá tiwa ló dá gbogbo nǹkan yẹn làwọn náà sọ pé àwọn baba ńlá tiwọn ló dá nǹkan ṣùgbọ́n pé àwọn baba ńlá wọn yẹn ní God ibi táwa ti wá gọra wa ni pé àwa wá pé àwọn baba ńlá wọn lọ́lọ́run ṣe rí pé a ti bring ara wa down bẹ́ẹ̀ yẹn because a ti equate a ti fi àwọn baba ńlá wọn sí above òun náà ṣe máa ń sọ pé àwọn òrìṣà so ṣe rí angel iwin egbére àti ẹbọra àwọn gúrùpù angel nìyẹn ṣẹ̀rẹ́ àwọn tó bá wá ń pè ní archangel àwọn yẹn ní irú kàtígórì ìyẹn ní Greek kàtígórì àwọn táwa ń pè ní irúnmọlẹ̀ ẹ ti understand báyìí àwọn ẹ̀dá tí Ọlọ́run dá tó yàtọ̀ pátápátá tó jẹ́ pé mi ò mọ English yẹn sálọ lórí mi ó ní English tó máa fi ń pè wọ́n ẹjọ English wo la fi lè fi describe àwọn Ògún àwọn Ṣàngó ta kò pé ta sọ pé wọn superwoman yes tí wọn bí àwọn yẹn náà máa ń pè ní archangel even wọn ní ọ̀ǹtì kò ju 300 years ago tó ṣe ń ya ìyẹ́ fún angel because ẹ bá study Judaism angel ò ní yẹ o àwọn ọ̀pọ̀lọpọ̀ Michael gan holy Michael táwọn Christian jó fún yẹn mo ti gbé jáde rí tí pásítọ̀ ṣẹlẹ̀ kan bá mi jà ó wà nínú Bible oníyàwó bímọ o New Testament o Holy Michael níyàwó bímọ o. Òmìnira. Holy Michael yes. Tẹ̀lé nínú èrò nínú nǹkan tèmi nínú research tèmi àbúrútọ́ bí when we talk of pé irúnmọlẹ̀ ọ̀tọ̀ when we talk of ẹbọra tá a bá ní ìwìn nínú kàtígórì ìwìn ọ̀lẹ́ ti rí gbére ẹ̀rí pópé ní ara ìbò máa ń rìn kiri inú igbó ó nídìí tó fi jẹ́ ìwìn gbogbo tó bá ti fọ́ sí kàtígórì yẹn ìwìn la máa ń pè wọ́n tó wà tó bá ti fọ́ sí kàtígórì ẹbọra tó bá fọ́ sí kàtígórì ẹbọra nílẹ̀ Yorùbá wọ́n ní ara tó yàtọ̀ sí téèyàn àìdá bóyá nínú oyún nígbà tí nígbà téèyàn bẹ̀rẹ̀ sí ní dàgbà bóyá nígbà tó ń fọ́ọ̀mù ìbejì tó yẹ kó wá lọ́tọ̀ọ̀tọ̀ wọ́n join papọ̀ wọ́n wá lórí méjì ṣé nǹkan tí mo sọ tí yìí tó ń bá bí wọn sáyé wọn lè lọ jù wọn sínú igbó tẹ́ bá pàdé wọn lójú nínú igbó wọn láwọn rí ẹbọra olórí méjì they are human now ṣé ẹ ń gbọ́ mi sir. yes. Take it continue. Take it continue. bẹ́ẹ̀ni agbádùn. ẹ ṣeun sẹ́ni àwọn yẹn là ń pè ní ẹbọra ó dàbí ìgbà tí a bá sọ wípé wọ́n bá mú èèyàn bá ní ọba dẹ́tẹ̀ wọ́n bá ti wọgbó tẹ́ bá a dẹ́tẹ̀ nínú igbó ẹbọra ni torí ara ẹ yàtọ̀ sí tiwa ṣùgbọ́n bí tí ẹ bá ti pàdé ìwìn ò yàtọ̀ sí wa ṣùgbọ́n kúrékùré ni wọ́n ga irú àwọn kúrékùré tá a ní ìgbà pé gbà wáṣẹ nínú igbó lẹ́ti bá wọn tó irú àwọn ẹ̀ là ń pè ní ìwìn tí wọ́n bá ń pè kan ní alábara méjì àbí tí wọ́n bá pè kan ní alábara méjì náà ni ẹni tó ń lo ara méjì torí ẹ̀ náà ṣe máa ń pè olóyún ní alábara méjì torí pé ó gbé ara míì sínú tó bẹ́ẹ̀ náà lẹni tí bá ń lo ara míì ṣé nǹkan tí mo sọ tíye tó lè yí padà bóyá ó ní àpadà wá yí padà kúrò ní èèyàn ó yí padà sẹ́ranko a lè pè wọ́n ní alábara méjì nínú ìran Yorùbá a lè pè wọ́n bẹ́ẹ̀ so èyí táwọn ń pè ní angel lọ́dọ̀ wọn tó máa sọ ẹ pé nílẹ̀ Lárúbáwá ọmọ kékeré kan ní àlìjínù àbí kọ́ pé ní ẹ̀rọ wáníà
ní ọ̀dọ̀ wa kò mú nǹkan kan jáde ju spirit tó jáde látara ògò ní ìgbà yẹn gbọ́ mi yé. à ń gbọ́ yín sà. ok spirit tó jáde látara ògò yóò mọ ọmọ àlùjánu jáde àti tí ń jẹ́rọ̀ wá ní à tẹ bá gbé èpè kalẹ̀ ń sìn tẹ bá sẹ́ èpè fún yàn spirit tó bá èpè yẹn jáde a lè pè ní àlùjánu tó ló lọ ṣiṣẹ́ aburú ni iṣẹ́ aburú ló fẹ́ lọ sí tẹ bá gbé àfọ̀ṣẹ kalẹ̀ ń sìn tẹ bá fi ṣe àdúrà fún yàn spirit tó jáde látara ẹ̀ tó lọ bá èèyàn yẹn láti ṣe tó dáa yẹn a lè pè ní rọ̀wánìà nǹkan méjèèjì yẹn ò túmọ̀ sí nǹkan kan lórí ilẹ̀ wa àfi tí èèyàn bá gbọ́ èdè yẹn yé torí ẹ̀ lọ́yẹ́ sọ pé ta. ẹ má bínú sáà mi mo fẹ́ ṣe babs ọmọ oṣù bíi tó lóun fẹ́ engage mi ó ti send a request mi mo fẹ́ ṣe báyìí kò dé sáyè. ẹ jẹ́ kí mi bọ́ọ̀lẹ̀ fún mi. no bàbá mi fẹ́ kẹ́ bọ́ọ̀lẹ̀ sọ̀rọ̀. ẹ láàárẹ̀ àkàrà ògùn mọ́kàbá. ó ti rí ok sà bàbá mi ẹ jọ̀ọ́ ẹ ṣe ẹ má bínú sà. jẹ́ kí n bọ́lẹ̀. ibo lẹ ń lọ. ìyá òmìnira. ẹ máa wo ẹni yìí. ìyá òmìnira mo tẹ fẹ́ bá ń sọ̀rọ̀ mà àwọn nǹkan tẹ máa ń fi sí Facebook yẹ kí fi sí bíbá ẹ̀ náà àwa sì máa ń lo bíi ju Facebook lọ ẹ máa ju àwọn díẹ̀díẹ̀ náà síbí náà ń gbà mí ìyá mi. ẹni tán bọ́ọ̀lù ẹ̀ nítorí ẹ̀ ti sá lọ o mi rí request ẹ̀ mọ́. ẹ kó wàá dúró de èmi náà dúró de ńgbà yẹn ọkàn máa dáhùn question bíi mélòó kan fún wa ni. question pọ̀ nílẹ̀ bàbá mi ṣe rí ìwé tí mo mú dání. bàbá bishop ẹgbẹ́ Ifánìkẹ́ gòkè kan wá bá wa ṣí báìbù ó yẹ ẹja wọnú bíbélì lọ. ṣé wọ́n ti send request ni mi rí request wọn ẹ jẹ́ kí n invite wọn. Ifánìkẹ́ àti Awaken àwọn ọmọ Yorùbá Bible ń kà. wọ́n ti pẹ́ ṣọ́ọ̀ṣì bàjẹ́. Awaken wọn àbí tẹ́lẹ̀. okes bishop lè má rántí mo fẹ́ kẹ́ bá wa ka ibi tí àwọn bàbá wa tán ti jẹ mánà táwọn bàbá tán ti jẹ mánà lágbègbè. King James gbàgbé láti kọ. King James gbàgbé láti kọ. mo ní little lecture kan tí mo kọ. àkóró àbọ̀yè gbogbo ilé o. ẹ káàbọ̀ sáré wa òyà wa. ẹ jọ mo ní àwọn little lecture kan tí mo kàn fẹ́ ṣe mi ò bóyá ó bá kí ni topic tá à ń treat lénìí kí wò bóyá ó bá lọ torí mo kàn. ẹ jẹ́ kí bàbá crown sọ̀rọ̀ tán ẹjọ́ gbogbo lé please. ok yeah bàbá ẹjọ́ ẹ continue sir. ẹ ṣe mo dúpẹ́ mo kàn wọ́n pé bóyá kí ọkọ̀ fi àwọn èèyàn kí n fààyè lẹ̀ fáwọn èèyàn láti sọ̀rọ̀ ni. sẹ́rí nínú èdè wa tó yẹ mo sọ wípé àwọn nǹkan kan wà tí wọ́n gbé wá yẹn tẹ́ pé wọ́n lọ kọ́ ìní ẹni sá lọ kọ́ ìní nígbà tí wọ́n wá sọ́dọ̀ wa wọ́n wá fún un ní orúkọ ìta lè pè ní rọ̀wání àbálìjànú nìyẹn ó làwọn pè ní dímọ̀n lọ́dọ̀ wọn dímọ̀n ò túmọ̀ sí nǹkan kan nílẹ̀ wa ju agbára tó ń ṣiṣẹ́ aburú àti tó ń ṣiṣẹ́ rere ẹnájì tó ń jáde látara nǹkan tẹ́ ẹ kó jọ tó ń ṣiṣẹ́ dáadáa àti tó ń ṣiṣẹ́ rere ó ní wọ́n pè ní dímọ̀n tẹ́ bá gbé nǹkan kalẹ̀ ńsìn tí n bá gbé kalẹ̀ ńsìn tó bá rán àbìlù sí yàn ìtò da spirit tó jọ tó lọ yẹ dímọ̀n láàpẹ̀ tó lọ ba nǹkan jẹ́ ni kò sí nǹkan tó ń jẹ́ angel of destroyer ìtògbó tá a lè pè ní tá a lè sọ yí pé ẹ̀mí àìrí nílẹ̀ Yorùbá á pè wọ́n ní ọ̀rọ̀ torí ẹni Yorùbá ò ṣe ní orúkọ Yorùbá fún tí a lè fojú rí wọ́n pè ní ọ̀rọ̀ means nǹkan tí a lè fojú rí àìdá ẹ bá nínú igi ẹ bá mi lọ fún un àìdá ẹ bá nínú igi àbí ẹ bá nínú lára ibì kan ọ̀rọ̀ lọ̀rọ̀ ó máa jẹ́ ọ̀rọ̀ sì ní àpíẹ̀sí èèyàn níran èèyàn torí ọ̀rọ̀ ò lo ara rí anybody tẹ́ bá ti rí tẹ́ bá lọ àpíẹ̀sí yín níran èèyàn ẹ gbà wípé èèyàn ni adá látara yẹ̀pẹ̀ ni tó kò lo ara rí torí ẹ̀ náà ṣe pé ní orúkọ míì ẹ gbà táwọn bàbá fẹ́ fún Ọlọ́run lórúkọ wọn ní ọba wọn ní Ọlọ́run Olódùmarè tó bá ti ń sọ̀rọ̀ lórí ọba máa ń jọba lórí àwọn nǹkan tó kójọ ni ẹ jẹ́ nínú ọ̀rọ̀ kan tí mo sọ mo ní ẹ lè sọ fún mi kò dẹ̀ sí evidence tó fẹ́ fi hàn mí pé Ọlọ́run mọ èèyàn
ọba tó ní wá tó ní ayé fúnra rẹ̀ tá pè ní Ọlọ́run Olódùmarè tó ní ayé nǹkan tó tóbi ní í dá ìyí tó wá dá yẹn tó tóbi yẹn ni ó mọ̀ dá nǹkan míì sínú ara ẹ̀ nínú research tèmi tí mo ṣe ayé tá a wà nú ẹ̀ yìí planet kan ni a pè lódù odù planet ni torí ẹ̀ la ṣe pè ní ẹni tó ní odù tó máa rì so planet ni odù now nínú universe ẹ mọye planet wọ́n ti discover lẹ́ni. over 2 trillion. now nínú universe tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí ní ayé yìí táwa wà bẹ́ẹ̀ yìí wọ́n láyé mẹ́jọ ló ń kọ́ ní òyìnbó ayé táwa náà yìí control nínú ìrìn àjò wọn tí mo sì mọ̀ bójú bẹ́ẹ̀ lọ wọ́n ti ká filẹ̀ bẹ́ẹ̀. now nínú ayé tí òun control yìí ẹ wo arí mẹ́jọ sọ́lọ́run tó dá mẹ́jọ yìí tó dá Júpítà tán ló sì tóbi ju ayé táwa ń bẹ̀ lọ nígbà 11 ní ẹ̀sẹ̀ wa wọnú ayé yìí wá ní ó wàá máa fọwọ́ mọ èèyàn lẹ́wàá tó ń pé Ọlọ́run mọ èèyàn ó mọ Ádámọ̀ ó yọ ìfù lára ẹ̀ ẹ fílẹ̀ náà ẹ̀ ń wá ìní mi ni tó fi hàn yí pé ìtò ń bẹ nínú ayé yìí ló produce nǹkan torí ẹ̀ ló jẹ́ páyé náà ni ó mọ fíìdì wáyé náà ni ó sì mọ gbà á. ayé náà produce nǹkan ayé náà ló sì mọ gbà níjọ́ téèyàn dáyé ẹnìkan bèrè ọ̀kan lọ́wọ́ mi lọ́jọ́ kan mo nílù níjọ́ téèyàn dáyé kò sóúnjẹ àwa la design jíjẹ àwa la design mímu àwa la pé ó plane kalẹ̀ nígbà dédé nígbà tọ́rọ̀ dé la bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nígbà tí ìmọ̀ débì kan a bẹ̀rẹ̀ sí ní ṣèwé àṣebáírò ẹnì kó ti máa wá sọ wípé àlẹ́ díẹ̀ lámọ̀bìlẹ̀ kọ́lámì nínú wọn náà ti ń ṣe bọ́lọ́wọ́n bá ti máa fi máa mọ̀ ẹ̀ pẹ̀lú gègé èwo ń bẹ̀ tẹ́lẹ̀ yìí tá a ṣe fúnra ara wa àti ìwé tá a ṣe fúnra ara wa tá a fi ń kọ nǹkan nígbà tí mọ̀ dé àwọn tó ti kú kíwé tó dé ńkọ́. So those are the things but I see Africa pé àwa tún ṣé dọ́là ni máa pè wá ọpọlọ àwọn èèyàn ò jí rárá òun ló yìí jẹ́ ká sì rí míì nínú kéèjì tí wọ́n kó wá sí yẹn to be sincere torí tí ẹ bá lọ wo. ṣé mọ̀ pé God ṣé mọ̀ pé Allah ò kì í ṣe Ọlọ́run ṣe mọ̀ pé Allah náà yàtọ̀ sáwọn Allah náà ó live in the ancient days ni o ìdí nìyẹn tó ń ṣe máa ń relate Allah bí èèyàn ẹni wọ́n máa ń describe Allah ó ń gbé owó ìyàwó òde nípa àwọn colonial. iṣẹ́ tí mi ti kọjá bí tẹ́ ń dá mi padà sí i àwọn ọmọ dá mi padà sẹ́yìn gbogbo àwọn yẹn ayé 1991 92 lẹ́tì lẹ́ ń gbé mi sí yẹn ní ìṣẹ́jú 2025 ẹjọ́ tó lọ bíṣọ̀bù wọ́n dà pé àwa ò tí ì rí mi náà ẹ̀sẹ̀ rí mi for the first time ni. wọ́n mọ ní sà. ẹ wọ́n padà sẹ́yìn ìjàre sẹ́rí ó wà very annoying torí iye ní ara ayẹ̀pẹ̀ tá a ti jáde yìí òun náà ni ó provide gbogbo ń tá jẹ torí ẹ̀ ló jẹ́ pé lineage kọ̀ọ̀kan ó ní síìdì kọ̀ọ̀kan tó jáde ńbẹ̀ tó jẹ́ tàwọn èèyàn tó wá sọ pé àyànmọ́ ọlọ́wọ́ òye àyànmọ́ kankan náà ilẹ̀ ló fún wa láyànmọ́ ilẹ̀ ló ní kádàrá ẹ̀ ilẹ̀ ló láyànmọ́ tó pé fún gbogbo èèyàn ilẹ̀ ló ní tó bá ti èyí tó pé fún lineage yín ta ló sọ wípé owó ò níran àwọn ìdílé kan àtàn lè tòṣì o honestly ẹ sì lọ́wọ́ wọn tó jẹ́ pé tó jẹ́ fi wọ̀nyí pé gbogbo nǹkan ló ní lineage so kẹ́nìkan wá sọ fún mi pé nígbà tó bá okay for instance Bishop Andrew yes sir ṣebí wọ́n sọ fún wa wípé tẹ́ bá ń ka ìsájà ẹ lówó ìṣèjà náà ṣe ọlá wà lẹ́fàtó wàrà ìtẹ̀nà ṣe yé dínà fi ní ọ̀fù wọ́ọ̀jẹ̀n àbí bẹ́ẹ̀ kọ́ ẹjọ́ tó lọ́wọ́ ẹgbẹ́ lọ́wọ́ kí ló dé táwọn afáà tó ń gbénu yàrá kan. tí àwọn ń ta fùfú tó tóbi. ṣé o ti yẹ kí àyíká yẹn. Tinubu family ò lè tòṣì mọ́ láéláé. wọn àtòsí ńgbà kan rí ẹ lọ wò wọn ìwòkó dórúkọ Tinubu tiẹ̀ ti sórí rẹ̀ lọ́tọ̀. educated stream you understand nǹkan tẹ́ ń sọ ok ẹ̀yà kẹ́sì bí wa nǹkan tí mo sọ ọtí yìí tí ẹ bá lọ sínú
the typical Yorùbá language tí wọ́n ń sọ nígbà yẹn ẹnìkan bèèrè lọ́wọ́ mi ní let me tell you Yorùbá ló kọ́kọ́ ní àkọọ́lẹ̀ nínú ayé ní dáńsọ nífa ṣùgbọ́n àwọn kankan wà tí wọ́n fi mọ̀ wá ní tó bí nǹkan kọ̀ọ̀kan tí wọ́n fi mọ̀ wá ń gbà yẹn tó yìí jẹ́ kí mọ̀ pé nǹkan yìí bó ṣe lọ lélẹ̀ bẹ́lẹ̀ ṣe lọ lélẹ̀ jẹ́ pé tèmi àti ẹ bá jọ máa ń béèrè lọ́wọ́ ẹ pé báyìí tó lè sí ní báyìí ó tún máa padà sójú kan tẹ́lẹ̀ sọ yìí tó wà tí ń kọ̀ tán Yorùbá pé kí wọ́n bá wa tún àwọn ìtàn kan ṣe nílẹ̀ Yorùbá pé kí wọ́n bá wa tún ṣe because àwọn èèyàn misunderstand ìtàn Yorùbá tẹ́lẹ̀ àwọn ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí kì í ṣe nǹkan tó le rárá tí wọ́n bá sọ wípé in Jesus name every knee shall bow ẹ jọjọ kí ló tán fìbọn pa àwọn tán pa lọ́wọ́. ó sún mi ò bàbá mi. jésù wà àwọn fàkẹ́sàn ni tálámútàlà káífà yẹn kùrì sí yù tó bá ń sọ yàn kí ló tán Amẹ́ríkà tó ń sọ Káàbà. ẹ já wake up jàre kí ló tó ń sọ Káàbà. a ní láti wake up honestly. Ọlọ́run kò dó tiwa èmi máa fàdá gbárò síbẹ̀ yẹn. kò sí problem sir ẹ ṣe gan-an in fact mo really appreciate the submission yẹn kò sígbà tí mo rí tẹ̀sí live stream tí mi kì í join mo dẹ̀ máa ń learn a lot from nǹkan tẹ́ máa ń sọ sir tí tá a bá ní irú èèyàn bí ibi títí yín tó ń pọ̀ báyẹn náà online tó ń sọ̀rọ̀ kò sí gbogbo àmà jì àwa lè ṣe to a certain extent wọn àwọn pé ọmọ ìkẹlẹ sílẹ̀ yìí ẹ mọ̀ àwọn tó jù wá lọ wọn fẹ́ sọ̀rọ̀ but tá bá ní àwọn bàbá bíi tiyín tẹ́ ń sọ iṣẹ́ ọmọdé ló máa sọ pé mọ̀kọ́ tẹ́ ń sọ ni ó fẹ́ tẹ́ nìyẹn ọmọdé ò lè sọ orúkọ báyìí sàgbàlagbà ẹni ẹ fẹ́ tẹ́ nìyẹn bẹ́ẹ̀ mo tẹ̀ tún wá rọ àwọn tó ní PhD in theology. ó máa mú proof wá ní a mú proof tiẹ̀ wá. bẹ́ẹ̀ ni sà. tó ti yé yín ọmọdé lè sọ tó bá ní tí mò ń sọ yìí ò rí bẹ́ẹ̀ wàá wá mú proof ẹ tiẹ̀ wá tó máa neutralize èyí tí mò ń sọ àjọ wa wo nínú ayé. èmi tẹ̀ máa rọ àwọn tó ní PhD in theology àwọn theologians kí wọ́n máa kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ yín wọ́n á mọ bó ṣe ń ronú because àwọn people wọ̀nyẹn bí ìgbà tó yẹ pé wọ́n ti label wọn as zombie wọn ò lè ronú. ètò wá sórí page bíbá the last time tí mo ṣe live stream ló ń sọ pé torí pé fi doctor wá síwájú orúkọ ẹ̀ listen to me kíníkan o let me speak mo mọ̀ pé àbílẹ̀ ìyá rẹ̀ ni èmi listen to you toro jẹ́ PhD holder